kí ló dé tí olóyè Sunday Igboho fi máa ń pè yín ní bàbá mi wọ́n máa ń pè yín ní bàbá mi ní nǹkan kan tó bí bàbá mi. ọjọ́ kan ẹnìkan wo fídíò kan ó wá gbé wá bá mi ó pè mí láti Amẹ́ríkà ó ní ọ̀sà mo ní kí ló dé ó ní ó mọ bàbá yìí mo ní bàbá rẹ lòun ní ẹ ọmọ òun ní ẹ ní Mọdákẹ́kẹ́ mo ní jẹ́ rí lọ́ba di bàbá mi mo ní ọwọ́ wèrè ni bàbá mi dé ó ní àwọn ní bàbá ẹ̀kẹ́ fún bàbá mo ní mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra gbogbo ẹ̀yin tí ẹ bá gbàgbé ọmọ pé bàbá yẹn bàbá Ọláàdúrà ò ní parọ́ ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀dẹ̀ ni ọkùnrin tí pé ọkùnrin ẹgbẹ́ ìránṣẹ́ inú mi dẹ̀ dùn pé àwọn tó wádọ̀ bàbá wọ́n padà dúpẹ́ lọ́wọ́ mi wọ́n wá pè mí wọ́n ní Ìgbòho bí mo ti sọ bàbá yẹn ó jù bẹ́ẹ̀ lọ àwọn níṣòro àti gba ìwé ìgbélùú àwọn wá ní bàbá ọba àwọn ṣàdúrà bàbá lòwe sí bàbá aláwo àdúrà lòun máa ń ṣe àfáà lòun ṣùgbọ́n tẹ bá nígbàgbọ́ òun ọba yín ṣàdúrà tó àdúrà yín bá gbà ẹ mọ́ yẹn oúnjẹ o àwọn wá ní bàbá ní kíní káwọn tọ́jú ó ní wọ́n sọ pé ó ní bàbá sọ pé ẹ mọ́ ti tọ́jú owó ẹjẹ́ mi ọkọ̀ọ̀kọ̀ ṣe nígbà sọ pé àtọ̀dọ̀ gbó lẹ ti pè mí yẹn ẹ̀yẹ mọ́ ti sanwó ẹjẹ́ mi ọ ṣàdúrà tí n bá ṣàdúrà ń ṣe sàárà ẹ̀ tí ẹ bá ti wá gba ìwé ìgbélùú ẹ mọ́ yàn mí jẹ́ o bẹ́ẹ̀ bá yàn mí jẹ́ ìwé ìgbélùú wọ́n tún lè gbà á padà o lọ́ba pè mí lọ́ba dé òun ti gbà ìwé ìgbélùú nígbà tó wá pè mí ó ní òòsà mo ní ẹ̀ aláì ó ní sẹ́ mọ̀ pé mo ti gba ìwé ìgbélùú yẹn tí mo ti ń wá láti ọdún mẹ́jọ ó ní mo wá ń ronú pé irú èèyàn wo ni bàbá yẹn mo lọ́lọ́run ló mọ̀ ohun tí mo mọ bàbá sí ni pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ Mọdákẹ́kẹ́ bàbá mi ni bàbá yìí olówó asálú bàbá mi ni wọ́n àti gbogbo àwọn omi ata nǹkankan commander everybody jàmbátà àjọ wà ní kébé bàbá mẹ́ta ẹ̀rí kòkò bí mo ṣe wá ti ẹ̀rí yìí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí rẹ̀ ogun àjọ ṣe wàhálà lóyìn ni ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ èmi ní ọmọ pé mo lè rí báyìí tí n bá sọ pé mo lè bàbá mi rè ọwọ́ ẹ̀ mo ti mọ gbóúnjẹ tí aláàjì bá ti fẹ́ pẹ̀rẹ̀ ọdún léyà ń ti mọ ronú kí léyà ó dé kíákíá kí léyà ó dé kíákíá kí n lè jẹrin àgbò máa mọ̀ pé bàbá mi mo fẹ́ gba ọ̀dọ̀ ọ̀gá mi ayókólówó tó yó ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́ mẹkáníìkì machine bàbá Yásà náà ló mú mi lọ sí ọ̀dọ̀ ayókólówó kọ́ṣẹ́ mẹkáníìkì machine lálápàtà yẹn ọgọ́ni bàbá mi wà ní ọ̀nlọ̀ ọ̀dọ̀ Yásà lọ jẹrin àbọ̀ ọ̀nlọ̀ ọ̀dọ̀ ayó bàbá mi wọ́n ń jásẹ́ mi wọ́n wá lọ́dọ̀ Yásà rẹ̀ mọ́ lọ bàbá mi ọ̀dà musa ń lọ bìkan Ọlọ́run jẹ́ mi yóò gùn gbogbo àwọn ọmọ tẹ́ bí ní òde èèyàn ẹ ní fọwọ́ ara ń gbọ́mọ ara ń sìn. tó ṣẹlẹ̀ ni pé àsúnmọ́ra pípọ̀ ó sì jẹ́ wọléwọ̀de nínú ilé mi bí léyìí tó já sí pé ìgbà míì tá a bá lọ láwọn àsìkò ìgbà kan tí ilẹ̀ ń pò yìí tá a bá lọ tá a bá dé ó ń béèrè ìyá rẹ̀ ìyá alákàrà ìyá àfà àwọn tí bá ní ṣe ìgbóyin ilẹ̀ àti láṣepọ̀ ìgbóyin àti láṣepọ̀ a sì máa jẹ́ léyìí tó já sí pé ó mú mi náà mi lò pé àwa tá à ń jẹ lásìkò níjó ní ọwọ́ adìẹ tí oúnjẹ tọ́kì lẹ́nu. Bàbá tẹ bá wà wò dáadáa yóò ti tọ́dún mélòó tẹ ti mọ olóyè Sunday Igboho torí ẹ má wò pé torí pé mo kàn lé ẹ̀ ń fà sí ọ̀rọ̀ lórí wọn lórí ó ní nǹkan ó níbi tí mo ń lọ yóò ti tọ́dún mélòó. Yóò ti tó 40 years. bí bó lẹ ṣe mọ wọn. Now mo mọ̀ nígbà tí n kọ́ṣẹ́ mẹkáníìkì torí àbúrò mi Yásà àní wọ́n mú lọ bí iṣẹ́ mẹkáníìkì nígbà ọkọ mẹkáníìkì. Sunday Igboho ti kọ́ṣẹ́ mẹkáníìkì rẹ̀ ní Mọdákẹ́kẹ́ nígbà tó kọ́ tán tó mọṣẹ́ ó ń ṣiṣẹ́. àwọn olóníkan lọ pa yín. àlè dákọ rẹ̀ àwọn olè dákọ rẹ̀ nígbà náà àwọn ni wọ́n pa wọ́n ti fẹ́ kú tán àwọn tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan. wọ́n ní ká wá pa yín. Wallahu yasmuka minan nas inna Allaha la yahdil qawmal kafirin a ní kan pa èmi kan pa Àbàjẹ́ Olówù kan pa Sálú. mẹ́ta. Àbàjẹ́ Olówù ti kú. ó ti kú wọn pa náà ni. àwọn wálé tèmi lẹ́ẹ̀mẹ́ta ṣùgbọ́n sùnmùbùkù mú fámìlì látàkàlà múnà. ẹ dúró bó ló ṣe ṣẹlẹ̀ tán fi wálé yín. tó ti ṣẹlẹ̀ bó. wọ́n ṣe wálé yín tí wọ́n wà bá inú ilé. àwọn bá mi mo wà nínú ilé mi àwọn òkú òun náà òwe tí mo Mọdákẹ́kẹ́ ń gbọ́ ojú kan náà ni wọ́n ká ní kan ó dúró bẹ̀ náà ni ojú kan náà ni 40 ni wọ́n
40 ni wọ́n. àwọn dúró síbi bá sábọ̀dù yẹn ní ajókòó sí lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kẹta. ṣé wọn mọ̀ pé wà ní wọn lé ni. wọn mọ ibi tán ń lọ mọ́. èmi gan mo ń dúró lé mo dúró ta pẹ̀lú mo ń dúró lé gan ìta mi mo dúró sí mo wá sọ fún wọn aràn méjì wá wọn wò pé mo wà nílé mo wá rí kọ́ ìjíṣẹ́ fún wọn pé mo wà nílé kọ́ mọ́ bọ̀ o nítorí òrìrí ńgbà tá ẹ tó rí ní 81 táwọn wà ní skul wọn ò ríran wò. bàbá gbogbo àgbáyé ń gbọ́ wa. gbogbo Mọdákẹ́kẹ́ gan ń gbọ́. gbogbo àgbáyé tiẹ̀ ní gbọ́. àní gbogbo Mọdákẹ́kẹ́ gan tán Mọdákẹ́kẹ́ ni bíbélì tí máa ń jẹ́rìí ara mi ẹ̀rí mi kì í sọ òtítọ́ ẹlòmíì ni yóò jẹ́rìí mi àwọn Mọdákẹ́kẹ́ ń gbọ́. ẹ wá dúró sí inú kọ́mpáàdì yìí náà. kọ́mpáàdì kan ta gan níbẹ̀ mo gbé àga sí. iwájú ta. 40 ni wọ́n ti ń dó ń bẹ̀ yẹn tí wọ́n rú wá lọ́wọ́ wọn. sùmúbùkù mú fáwọn dásákálà múnà ó ti ṣe àwọn ànábì kan rí. ó ti ṣe àwọn ànábì kan rí. ẹ̀rù wa ń bà wọn àti wọlé. àwọn ẹrù ọba àwọn àjòkó ni ọmọ pé bàbá wa látijọ́ a máa sọ alágbára dọ̀lẹ tí ìbá ní òun lágbára olè lóhun kìíní kan ló ń ṣe yóò sì wà jẹ́ pé yóò dáàyè kan ní ẹ̀wà dídì dẹrùn pátápátá. ẹ̀mẹ́ta ni a wá o. wọ́n wá jókòó sí ẹ̀yìn kùlé yín. a jókòó sí apá lọ́hùn. ibi sábọ̀dù. àkàtà jókòó bẹ́ẹ̀. ẹ̀ ń gbá dìde bẹ̀ náà lè gbé asálú. ok. lẹ́yìn gbàtà gbá sálú. nígbà tí wọ́n gbé asálú ni wọ́n wá ń sọ fún mi pé wọ́n wá ń sọ lórí mọ́sínì pé àbọ̀ abáni ti yọ láàdúrà. wọ́n rí asálú gbé. a rí gbé ṣùgbọ́n Ọlọ́run yọ nítorí pé a gbé lọ sáàfin àtijọ́. àfin àtijọ́. ìgbà tí wọ́n gbé débẹ̀ asálú tí wọ́n gbé wá àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí ìyá rẹ̀ àti ìyá asálú nǹkan kan náà jọ lórí yẹn dọ́gbọ́n túlẹ̀. lọ́wọ́ kù èmi nìkan bọ́dá sálú òun náà lé ọ̀sán asálọ síbi kan. asálú sálọ. ni wọ́n wá pè mí nìkan ní Mọdákẹ́kẹ́. wọ́n wá kẹ́yìn nìkan Mọdákẹ́kẹ́. òun náà ti pa Àbàjẹ́ Olówù. àbọ̀ ti pa Àbàjẹ́ Olówù. mo rántí gbogbo àyẹn bàbá ẹ farabalẹ̀ gbogbo àgbáyé ń kẹ́kọ̀ọ́ lára wa ni wọ́n sì ń kẹ́kọ̀ọ́ lára yín bàbá mo kí yín ẹ mọ̀ ṣe lágbọ́dọ̀ náà. ok now nígbà tí wọ́n wá àwọn tí wọ́n wá gbé àwọn èèyàn tó gbé Àbàjẹ́ Olówù mọ́ náà Àbàjẹ́ Olówù lọ wọ́n lọ pa. àwọn fíìmù burúkú ṣẹlẹ̀ lásìkò gbàdé. wọ́n náà gbọ́. ibo wa ni Sunday Igboho wà ń gbòó gbàdán. mo lò lóye Sunday Igboho wà ń gbà yìí. Sunday Igboho wà náà tí wọ́n jọ ń oṣù mẹ́ta ní ọjọ́ fi yan ìbáṣẹ́ra wọn ní Mọdákẹ́kẹ́. nígbà national. onímọ́tò àti ọlọ́kadà. kí ló bí ọ̀rọ̀ yẹn gan bàbá bó lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. n tó bí ọ̀rọ̀ ẹnìkan kọ́ ti pe àwa èmi àtàsálú pé káwọn kó a lọ sí ọ̀dọ̀ ọba kan sótìyé pé kán kó a lọ sọ́dọ̀ ọba kan mo wá ní láà pé ọba tó wà ń bẹ̀ yẹn àwọn làwọn fi bẹ̀ àwọn làwọn ó sì mú kó ń bẹ̀ òyìn gba bàbá Adédoyin mo ní kò lè ṣeé ṣe. ok Francis Adédoyin. pé kò lè ṣeé ṣe ìdí náà lọ́rùn tójú ẹ bá sì rí ìwọ àtàsálú tójú ẹ bá rí ìdí yìí nìkan fi ní kán wá pa àwa. ok n tó kọ́kọ́ bí ọ̀rọ̀ nìyẹn. ìsìn tó bíjà ọlọ́kadà nù. kí n tó bíjà ọlọ́kadà. ìjọ ọlọ́kadà náà ni pé ìjẹ alága ìjẹ alága. olóyè Sunday Igboho ló fẹ́ jẹ alága. kọ̀mọ́dà ló ń lo wọn jẹ alága. ok kọ̀mọ́dà ní òun ló máa jẹ alága. ọ̀làgá tó lóun jẹ alága mọ́tò ló ní. wọn lọ́kadà. kò lọ́kadà. ọ̀kadà mélòó lolóyè Sunday Igboho nígbà náà. mẹ́rin ni. mẹ́rin torí ọ̀dọ̀ mo ṣe rántí pé wọ́n ń gba ọ̀kadà yẹn ní ọ̀dọ̀ Ọ̀sángángán bá má kí kùtùkùtù ọba Ìgbò ojúmọ́ kan ò ní mọ́ kí balùwẹ̀ kọ́ mọ́ gbọ́rẹ́ tiẹ̀ mo kí gbogbo wa ò níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbáláyé mo kí wa ní Dòròmí Àwísí mo sì kí wa ní Dòròmí Àwísẹ̀ torí èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè họra dé egun mo wà ní ọ̀dọ̀ bàbá High Chief Akerogun of Mọdákẹ́kẹ́ bàbá ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá ká mọ̀ pé mo ti wà lọ́dọ̀ bàbá Ọláàdúrà bàbá Sunday Igboho ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí a sì fún ìyìn fún Ọlọ́run ọba tí ìyìn ṣe tiẹ̀ torí Ọlọ́run báyìí ni òní náà tó bẹ̀rẹ̀ ní òní náà tí ó parí. A kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lọ́gbàlagbà lọ́balọ́ba níjòyè níjòyè a kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nípa pé ẹ jẹ́ ká fi mọ́ wa ṣọ̀kan. ó dà bàbá
ta náà ń pè ní Chief Akerogun ọ̀dà ta náà ń pè ní Bàbá Ọláàdúà torí tí ọ̀pọ̀lọpọ̀ bá ń gbọ́ Bàbá Ọláàdúà ibì kan ṣoṣo lọ́kàn wọn lọ wọn á ní ṣèṣe bàbá Ìgbòho nù. Bàbá Ọláàdúà a ti sọ sítórí yẹn nínú àwọn àyè kan tó sọ wá ní Ọláàdúà ní ìlú yìí ṣùgbọ́n kí la fẹ́ fàyọ ni pé ní ẹ̀yìn Ọláàdúà yẹn ni balógun mùsùlùmí ni a fi wá jẹ balógun mùsùlùmí gbogbo mùsùlùmí nílùú Mọdákẹ́kẹ́ lẹ́yìn yẹn a fi á jẹ ọsọlọ́nù ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́ lẹ́yìn yẹn a tún fi á jẹ balógun àbí Akínrógun of Mọdákẹ́kẹ́ land èyí tó kà wá láyà pé kí la ṣe tí wọn fi wá fi á jẹ Akínrógun oyè tó ga jù nílùú ṣùgbọ́n oyè Ọlọ́run. Bàbá ṣe é ṣe pé torí wípé ẹ jẹ́ ọ̀kan níbẹ̀ ẹ jọ kan níbẹ̀ nínú ọmọ tó ń sojú ẹbí ẹ jẹ́ kan níbẹ̀ ṣé ṣe nítorí ẹ̀ náà ṣe fi ń jẹ Akerogun torí ọmọ yìí olóyè Sunday Igboho gan lẹ́nu. Ńgbà tó wá tí wọ́n ní kí n bẹ̀rẹ̀ péyà ní ààfin tó ṣe MC nítorí náà sọ ni pé bàbá wa Ọláàdúà ni yóò ṣe àdúrà bẹ̀rẹ̀ tí wọ́n jẹ́ Akínrógun of Mọdákẹ́kẹ́ Sunday Igboho ní bàbá mi náà ti fi bàbá mi joyè oníbẹ̀rẹ̀ ni wọ́n ti fi mí jẹ Akínrógun kì í ṣe pé kò yá wa náà torí tí ìbá lé oyè òun pé tí ìbá lé sẹ́kàn lòun ṣe débẹ̀ tó yẹ fi jẹ Akínrógun eléyìí tán rẹ̀ ọkàn wọ lọ́hùn náà pé ìjọ olórí balógun mùsùlùmí Akínrógun nínú ìlú Mọdákẹ́kẹ́ oríṣiríṣi oyè. Bàbá ń bì nígbà míì kí ló dé tí olóyè Sunday Igboho fi máa ń pè yín ní bàbá mi wọ́n máa ń pè yín ní bàbá mi ní nǹkan kan tó bí bàbá mi. Tó ṣẹlẹ̀ ni pé àsúnmọ́ra pípọ̀ ó sì jẹ́ wọléwọ̀de nínú ilé mi bí léyìí tó já sí pé ìgbà míì tá a bá lọ láwọn àsìkò ìgbà kan tí ilẹ̀ ń pò yìí tá a bá lọ tá a bá dé ó ń béèrè ìyá rẹ̀ ìyá alákàrà ìyá àfa. Alhaji Yaska ní kò burú ó wá sáré wá bá bàbá wa kábíyèsí àná abẹ kábíyèsí ìjẹta bàbá wa Adédoyin ọlọ́ba àfọ̀rúnkẹ́ bàbá Alhaji Yaska ní kábíyèsí Sunday Igboho ń lọlé ní ọ̀la kábíyèsí kọ́ ẹ tètè lọ rán ni sí bàbá rẹ̀ ní ìsìn àtìyẹ́ wọ́n ń bẹnu ilé ibi tí ń gbé ní Ayọ̀ Fámúyìdé wọ́n mú lọ wọ́n mú lọ ní ẹ̀sìn kábíyèsí bá gbé mọ́tò dé wọ́n rẹ́ dírẹ́fà wọn wá pẹ̀lú Peugeot 505 bàbá Wálé kọ́lọ́fọ̀rùnkẹ́ bàbá Wálé wá dé lóní Ìgbòho kábíyèsí ní kọ́ ọmọ bọ̀ láàfin ní pẹ̀lú mọ̀mọ́ èmi dẹ̀ múra lọ́wọ́ wọ́n láti dá díẹ̀ bàbá mi ní akílódé bàbá mi sọ pé òun náà lòun rán ọ̀rẹ́ rẹ̀ kọ́ lọ tú àṣírí pé wọ́n ń gbé Sunday lọ́lé bàbá mi wá ní akílódé ṣé kábíyèsí wá ní ìfura tó bẹ́ẹ̀ ni so ngbà tá a dé ààfin kábíyèsí ní ìyá Sunday kàkà kó mú Sunday lọ mọ mú èmi Ògúnṣúà lọ Ìgbòho fi Sunday lẹ̀ fún Mọdákẹ́kẹ́ Sunday ti di Mọdákẹ́kẹ́ kò ní í lọ Sunday ọ lọ mọ̀nú ìlọ mi ò lè kó òǹbí kí n fi bàbá mi Ọláàdúrà lẹ̀ kí n polówó aṣáálú lẹ̀ kí n fi àwọn adébàjọ fi gba omi ata fi kébé lẹ̀ kí n fi síkò lẹ̀ kọ́lọ́fọ̀rúnkẹ́ sàláù sí kò sọ kí wọ́n mi àdóyè lónìí kí n fi ẹ̀rí ilẹ̀ kí n fi ọ́sẹ̀jà alẹ̀ fi lánàdà alẹ̀ kí n fi ogbó wọn lẹ̀ kí wọ́n ní mọ̀ ń lọ Ìgbòho bàbá mi ní àbẹ̀kẹ́sọ̀ ń gbọ́ kò ní lọ́nu inú kábíyèsí dùn kábíyèsí ní bọ́ọ̀bá wa lọ jókòó sínú ààfin mọ̀mọ́ owó ọkọ̀ rèé bá Wálé gbé mọ̀mọ́ sí inú ọkọ̀ lọ já síbi tí ó ju ọkọ̀ Ìgbòho ẹ bá ṣe kábíyèsí fún bàbá wa jẹta wọ́n wá lo ìgbésí ayé mi títí wọ́n ń pè mí ní Sunday ọmọ bàbá Ìgbòho nínú ìlú yìí náà ni nígbà bàbá Ìgbòho gẹ́gẹ́ lọ Ìgbòho àwọn bàbá wa àwọn tèmi eégún mọ́gàdí gbogbo wọn yọ ọmọ bàbá Ìgbòho kó mbẹ́ alága wa wọ́n á fi Sunday Ìgbòho nìkan sí ọ wá ń jẹ́ Sunday Ìgbòho Sunday Ìgbòho yẹn wá wà títí látìgbà náà Ìgbòho kọ́ ni wọ́n ti sọmí Sunday Ìgbòho tí n bá wá ń kọjá lọ ọdọọrú bàbá wa ní tí mi ìyàlú mi ẹ mọ̀ kí wọ́n ti fi mí ṣépè ní. ìyá àfa àwọn tí bá ní ṣe ìgbóyin lẹ̀
àti láṣepọ̀ ìgbóyin àti láṣepọ̀ a sì máa jẹ léyìí tó já sí pé ó mú mi náà mi lò pé àwa tá à ń jẹ lásìkò níjó ní ọwọ́ adìẹ tí oúnjẹ tọ́kì lẹ́nu. Bàbá tẹ bá wà wò dáadáa yóò ti tọ́dún mélòó tẹ ti mọ olóyè Sunday Igboho torí ẹ má wò pé torí pé mo kàn lé ẹ̀ ń fà sí ọ̀rọ̀ lórí wọn lórí ó ní nǹkan ó níbi tí mo ń lọ yóò ti tọ́dún mélòó. Yóò ti tó 40 years. bí bó lẹ ṣe mọ wọn. Now mo mọ̀ nígbà tí n kọ́ṣẹ́ mẹkáníìkì torí àbúrò mi Yaska àní wọn mú lọ bí iṣẹ́ mẹkáníìkì nígbà ọkọ mẹkáníìkì. Sunday Igboho ti kọ́ṣẹ́ mẹkáníìkì rẹ̀ ní Mọdákẹ́kẹ́ nígbà tó kọ́ tán tó mọṣẹ́ ó ń ṣiṣẹ́ gbogbo àná làwa ti mọ̀ òkè òun náà ń ṣiṣẹ́ tiẹ̀ nígbà ọpẹ́ ló di pé ó ní ọ̀kadà tí ń rà fún àwọn èèyàn ló wá ní òun fẹ́ jẹ alága ọlọ́kadà. ibi tí mò ń lọ gan-an. ìgbà tó sọ fún mi pé òun fẹ́ jẹ alága ọlọ́kadà mo ní Sunday Igboho má jẹ alága ọlọ́kadà. ó súnmọ́ mi débi pé tí n bá ń sọ̀rọ̀ ọmọ tí mò ń sọ pé nọ́bì ṣeréṣeré ìgbà tí òwà tún wá dá mi lóhùn wá tún wá mú lọ sọ́dọ̀ àbọ̀wá Ògúnṣà bàbá Francis Adédoyin mo ní bàbá ẹ bá ń sọ fún ọmọkùnrin mi ò fẹ́ kọjá alága ọlọ́kadà. Kábíyèsí gan bàbá Adédoyin bí léèrè pé ọlọ́àdúrà kí lórí tó fi ní kọ́mọ́ jẹ́ alága ọlọ́kadà. mo ní tó bá jẹ́ alága ọlọ́kadà ó dàbí tí ì ṣe pé fake tí mo gbé wá látọ̀run pé tí mo rí ń pa ẹ̀ ni pé ó dàbí pé ó rí búlọ̀kù ara ẹ̀ mọ̀kọ́nà torí ibi tí ń lọ jìnnà so ti yé pé ibi tí ń lọ ó jìnnà tó bá ti jẹ́ alága ọlọ́kadà torí ìbò sí kọ̀rọ̀ kan tàbí pé kì í ṣe pé kọ̀rọ̀ báwo tí wọ́n bá ti lè fi jẹ́ alága ọlọ́kadà kò ní lè ní promotion látọ̀dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ibi tí ń lọ ṣùgbọ́n gbà tí ọ̀gẹ̀tọ̀ Ọlọ́run ní àsìkò tó wà ọlọ́kadà náà kọ̀sọ́ ọlọ́kadà ló tàǹdì kan ló fi bọ́ sọ́dọ̀ Òyìnlọ́lá kó lọ́dọ̀ Òyìnlọ́lá bọ́dọ̀ làmọ́dísínà ládùn bọ́ sọ́dọ̀ bàbá Ládọjà so ti yé torí pé àwa ti rí i pé ọjọ́ iwájú ẹ̀ ibi tí ń lọ jìnnà ó ti di ẹ̀mẹ́ta tí mo sọ̀rọ̀ fún torí pé bẹ́ẹ̀ ni ó ti di ẹ̀mẹ́ta mo sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ bí ọba gbà yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nígbà mo ní ọmọ kí ààrẹ sí ìjà ọlọ́kadà ọmọ jògbọ́n ọjà alága ọlọ́kadà lè sìn kọ́. Bàbá tẹ bá fẹ́ wò dáadáa gbogbo Nàìjíríà wà ń wárí. Bẹ́ẹ̀ni tẹ bá fẹ́ wò dáadáa olóyè Sunday Igboho fẹ́ jẹ alága ọlọ́kadà èyí ni wọn gbọ́dọ̀ jẹ ààrẹ ọlọ́kadà ṣé kò sí ààrẹ ọlọ́kadà Mọdákẹ́kẹ́ ńgbà náà ni. ààrẹ ọlọ́kadà jíbẹ́ẹ̀sì gan ò tí ì jẹ kọ̀mọ́dà ló fẹ́ jẹ kọ̀mọ́dà ló fẹ́ jẹ ibi àwa tí wàá ń sọ pé kí wọ́n má jẹ́ pé kọ́mọ́ dá wà láàlẹ̀ ibẹ̀ ni wọ́n ti rí tiwa gbámú. bí ti bá wò. pé èmi àti Asálú pé Sunday Igboho súnmọ́ wa kan wá pa wá. ẹ dúró bàbá mi ò believe ó máa ní nǹkan kan tán rí débẹ̀. à ń gbà tí wọ́n ní pé a ti rí pé táwa ti support rẹ̀ táwa ti support ẹ̀ olóyè Sunday Igboho. a ti mọ̀ pé kò ní látakò. kí lọ́kàn ti bàbá Asálú. Asálú ara akínlò náà akínlèmí náà mọ̀mọ́. ntọ́kàn wa ni pé a ti mọ̀ pé Sunday Igboho ìfiwálẹ̀ láàrin méjèèjì. láàrin àwọn méjèèjì náà wá ní pé tọ́wọ́ ti jẹ́ pé dandan àwọn èèyàn wọn jẹ́ kí ní tọ́wọ́ ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n wá sílé mi yóò ti mọ̀ sọ fún ẹgbàá náà. ẹ mọ̀ mi tí fẹ́ jẹ́ kẹ́ mẹ́nu lébẹ̀ mo ṣe gbọ́ mẹ́ káwọn wo ló ní kán lọ́ọ́ pa yín. àlè dákọ rẹ káwọn ò lè dákọ rẹ nígbà náà àti wọn pa wá ti fẹ́ kú tán àwọn tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan. wọn nìkan wá pa yín. wallahu yasmuka minan nas inna Allaha la yahdil qawmal kafirin a ní kan pè mí kan pa Àbàjẹ́ Olówù kan pa Sálú. mẹ́ta. Àbàjẹ́ Olówù ti kú. ó ti kú wọn pa náà ni. à ń wálé tèmi lẹ́ẹ̀mẹ́ta ṣùgbọ́n àsùnmùbùkù mú fámìlì látàkàlà múnà. ẹ dúró bó ló ṣe ṣẹlẹ̀ tán fi wálé yín. tó ti ṣẹlẹ̀ bó. bá ṣe wálé yín tí wọn wà bá inú ilé. àwọn bá mi mo wà nínú ilé mi àwọn òkú náà owó tí mo Mọdákẹ́kẹ́ ń gbọ́ ojú kan náà ni wọn ká ní kan ó bẹ̀ náà ni ojú kan náà ni 40 ni wọn.
40 ni wọ́n. àwọn dúró síbi bá sábọ̀dù yẹn ni a jókòó sí lẹ́ẹ̀kìnní lẹ́ẹ̀kẹta. ṣé wọn mọ̀ pé wà ní olé ni. wọn mọ̀ ibi tán lọ mọ́. èmi gan mo ń dúró lé mo dúró ta pẹ̀lú ní ìdùnnú lé gan ìta mi mo dúró sí mo wá sọ fún wọn aràn méjì wá kan wò pé mo wà nílé mo rí kọ́ ìjíṣẹ́ fún wọn pé mo wà nílé kán máa bọ̀ ọ́ nítorí òrìrí ńgbà tá ẹ tó rí ní 81 táwọn wà ní skul wọn ò ríran wò. bàbá gbogbo àgbáyé ń gbọ́ wa. gbogbo Mọdákẹ́kẹ́ gan gbọ́. gbogbo àgbáyé tiẹ̀ ní gbọ́. àní gbogbo Mọdákẹ́kẹ́ gan tán Mọdákẹ́kẹ́ ni bíbélì tí máa ń jẹ́rìí ara mi ẹ̀rí mi kì í sòtítọ́ ẹlòmíì ni yóò jẹ́rìí mi Mọdákẹ́kẹ́ ń gbọ́. ẹ wá dúró sí inú compound yìí náà. inú compound kan ta gan níbẹ̀ mo gbé àga sí. iwájú ta. 40 ni wọ́n ti ń dún bẹ̀ yẹn tí máa rú wá. lọ́wọ́ wọn. sùmúbùkù mú fáwọn dásákálà múnà ó ti ṣe àwọn ànábì kan rí. ó ti ṣe àwọn ànábì kan rí. ẹ̀rù wá ń bà wọn àti wọlé. àwọn ẹrù ọba wọn jókòó ni. àwọn mọ̀ pé bàbá wa látijọ́ a máa sọ alágbára dọ̀lẹ. tí ìbá ní òun lágbára olè lóhun kí nìkan ló ń ṣe yóò sì wà jẹ́ pé yóò dá àyè kan ní ẹ̀wà dídì dẹ̀rìn. pátápátá. ẹ̀mẹ́ta ni a wá o. wọ́n wá jókòó sí ẹ̀yìn kùlé yín. a jókòó sí apá lọ́hùn. ibi sábọ̀dù. akásá jókòó bẹ́ẹ̀. ń gbá dìde ń bẹ̀ ní a lè gbé asálú. ok. lẹ́yìn gbàtà gbá sálú. nígbà tí wọ́n gbé asálú ni wọ́n wá ń sọ fún mi pé wọ́n wá ń sọ lórí mọ́sílì pé àbọ̀ abáni ti ọlá àdúrà. wọ́n rí asálú gbé. a rí gbé ṣùgbọ́n Ọlọ́run yọ nítorí pé a gbé lọ sáàfin àtijọ́. àfẹ́ àtijọ́. ìgbà tí wọ́n gbé débẹ̀ asálú tí wọ́n gbé wá àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí ìyá rẹ̀ àti ìyá asálú nǹkan kan náà jọ lórí yẹn dọ́gbọ́n túlẹ̀. lọ́wọ́ kù èmi nìkan ọ̀rọ̀ asálú òun náà lé ọ̀sọ̀ asálọ síbi kan. asálú sálọ. èmi wá kù èmi nìkan ní Mọdákẹ́kẹ́. ọwọ́ kẹyìn nìkan Mọdákẹ́kẹ́. òun náà ti pa àbàjẹ́ olówó. àbọ̀ ti pa àbàjẹ́ olówó. mo rántí gbogbo àyẹn bàbá ẹ farabalẹ̀ gbogbo àgbáyé ń kẹ́kọ̀ọ́ lára wa ni wọ́n sì ń kẹ́kọ̀ọ́ lára yín bàbá mo kí yín ẹ mọ̀ mọ̀ ṣe lágbọ́dọ̀ náà. ok now nígbà tí wọ́n wá àwọn tí wọ́n wá gbé àwọn èèyàn tó gbé àbàjẹ́ olówó mọ̀ náà gbàjẹ́ olówó lọ wọ́n lọ pa. àwọn fíìmù burúkú ṣẹlẹ̀ lásìkò gbàdá. wọ́n náà gbọ́. gbogbo wa ni Sunday Igboho wà ń gbogbo àná. mo lò lóye Sunday Igboho wà ń gbà yìí. Sunday Igboho wà náà tí wọ́n jọ ń oṣù mẹ́ta ní ọjọ́ fi yan ìbáṣẹ́ra wọn ní Mọdákẹ́kẹ́. nígbà national. onímọ́tò àti ọlọ́kadà. kí ló bí ọ̀rọ̀ yẹn gan bàbá bó lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. n tó bí ọ̀rọ̀ ẹnìkan kọ́ ti pe àwa èmi àtàsálú pé káwọn òkú wa lọ sí ọ̀dọ̀ ọba kan tó ti yé pé kán kó wa lọ sọ́dọ̀ ọba kan mo wá ní pé ọba tó wà ń bẹ̀ yẹn àwọn làwọn fi bẹ̀ àwọn làwọn ó sì mú kó ń bẹ̀ òun gba bàbá Adédoyin mo ní kò lè ṣeé ṣe. ok Francis Adédoyin. pé kò lè ṣeé ṣe ìdí náà lọ́wọ́ ní tójú ẹ bá sì rí ìwọ àtàsálú tójú ẹ bá rí ìdí náà tó fi ní kán wá pa àwa. ok n tó kọ́kọ́ bí ọ̀rọ̀ nìyẹn. ìṣe tó bí jà ọlọ́kadà nù. kí n tó bí jà ọlọ́kadà. ìjà ọlọ́kadà náà ni pé ìjà alága ìjà alága. olóyè Sunday Igboho ló fẹ́ jà alága. kọ̀mọ́dà ló ń lo wọn jà alága. ok kọ̀mọ́dà ní òun ló máa jí alága. ọ̀làgá tó lóun jà alága mọ́tò ló ní. wọn lọ́kadà. kò lọ́kadà. ọ̀kadà mélòó lolóyè Sunday Igboho nígbà náà. 4 ni. 4 torí ọ̀dọ̀ mo ṣe rántí pé wọ́n ń gba ọ̀kadà yẹn ní ọ̀dọ̀. mo rò pé Ìgbòho tí gbogbo yín ń pè mí lénìí ọ̀pọ̀lọpọ̀ gẹ́ rò pé ìnagijẹ ni níbi tí mo ti jẹ oyè Ìgbòho tí mo ti jẹ́ orúkọ yẹn rèé mo kí Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀ ọba tó ní ohun gbogbo tó lè so gbogbo ọba tí ó ti gbé mi kọjá nínú ewu tó pọ̀ lóríṣiríṣi látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi tí mo fi dé ìlú Mọdákẹ́kẹ́ tí a tún fojú winá oríṣiríṣi mo wá dúpẹ́ pé Ọlọ́run dá ẹ̀mí mi sí láti bí lọ sí ìlú bòmíì tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí wọ́n ti bí mi ṣùgbọ́n nínú ìrìn àjò yìí oríṣiríṣi ogun náà ni ó ti ṣẹlẹ̀ ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run tó ní mi tó dá ẹ̀mí mi sí mo wá fi àsìkò yìí mo fi bẹ Ọlọ́run tó ní mi tó ní agbára lọ́dọ̀ òun ló lẹ́mí mi lọ́dọ̀ kò sẹ́dá kankan tó ní òun ló lè gbà á níjọ́ tó bá dẹ̀ wù ló lè gbà kò sẹ́dá kankan tó lè gbà á fọlọ́run tó ní mi mo wá fi tọrọ fún bàbá mi Adédoyin kọ́lọ́ máa ń fọrún kẹ́ ẹ bá gbé ẹjọ́ mi wá sọ́dọ̀ nígbà mò ń gbénú ìlú yìí
gbẹgbẹjọ mi wá dọ̀ bàbá mi ní ń jàre bí mo jẹ̀bi èmi ò rẹ́bi tẹ́ ẹ fẹ́ dá mi bàbá ò ní gbà èmi kí wọ́n máa ronú ọkàn mi pé mo dẹ̀ jẹ̀bi o ṣùgbọ́n bí tẹ́ ń gbé mi lọ yìí màá jàre mọ́ yín lọ́wọ́ nígbà bá wá kẹjọ́ lọ́dọ̀ bàbá mi àti Sunday dà kí ló ṣe fún yín tẹ́ múra kankan yẹ́sẹ̀ pé ọmọ tó fọ́ mi ẹlẹ́ fún Mọdákẹ́kẹ́ tí a fẹ́ pa ni. ọ̀pọ̀lọpọ̀ ogun ni bàbá ìforí gbé torí tèmi débi pé wọ́n lè kó nù àfin torí tèmi tó wọ́n sì gbogbo ara Mọdákẹ́kẹ́ mo kí ẹ̀yin mọ̀mọ́ mi tẹ́ jókòó yìí gbọ́dọ̀ mi kò ṣe é tó o kí àwọn ìyá mi ọ̀dọ̀ ẹ̀ kọ́ bá mi kí wọn torí gbogbo ẹni tí ń bẹ Mọdákẹ́kẹ́ àti ìyá àti bàbá ìyá mi ń bẹ ń bí bàbá mi ń bẹ ń bí ọlọ́fọ̀rún kẹ́ bàbá mi ọ̀rẹ́ bàbá mi lójókòó yìí bàbá mi ló jẹ́ mọ yáskà èmi fúnra mi lójú ogun ni mo mọ ogun àwọn alága ọ̀dọ́ omi ata adéfàjọ egun bọ́gájẹ́ ẹ̀rí kókó ẹ̀rí kókó ẹ̀yà. wọ́n fà wípé mo fẹ́ jẹ alága ṣé olóyè Sunday Igboho ń gbà náà sọ́lọ́kadà ni wọ́n ni. kò sọ̀kadà ṣùgbọ́n ẹni tó ń ṣẹlẹ̀ ni pé mọ́kálíìkì ni a sì ní òfin àwọn sọ pé ẹni tó bá ti ní mọ́sìnì mẹ́rin lè jẹ́ alága ni Mọdákẹ́kẹ́ ń gbà náà ni Mọdákẹ́kẹ́ ẹni tí ò wá jẹ́ alága tí ò lága sí ìsọlọ́kadà ló lóun fẹ́ jẹ́ alága ọlọ́kadà lọ́wọ́ àfi di pé àwọn kan sọ́pọ̀tì Sunday ọlọ́kadà àwọn kan sọ́pọ̀tì national àwọn sọ́pọ̀tì national sotiye àwọn ni kí ni a ti ń pe orúkọ rẹ̀ tó ìlú náà ti kú. dọ́bù. àwọn ọlọ́kadà á sọpọ́ọ̀tì kọ̀mándà. ẹ jẹ́ ká wá ṣe báyìí bàbá nínú àwọn ọ̀rọ̀ kan tí mo gbọ́ mo fẹ́ kẹ́ tẹ̀mọ́lẹ̀ sí dáadáa wọ́n ní olóyè Sunday Igboho wọ́n ní dọ́bù ní kí wọ́n gbé tán bá ti jẹ ọ̀gá alága ọlọ́kadà tán wọ́n á gbé sí ọ̀ndà national ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n bá ti gba tó bá ṣe bẹ́ẹ̀ ni ikọ̀ ìmọ̀kúrọ́ nìyẹn kí ni ó wà kan kọ̀mándà. ọ̀dà ṣé kí ni ọkọ̀ nínú kí ni ó wà kan kọ̀mándà. mímí pé àwọn gúrùfù kọ̀mándà tí ìsan mọ́tò gan àtọ́ mọ́tò àwọn kan wọ́n sọ̀pọ̀tì ọlọ́kadà akúra àwọn jọ. a jẹ́ pé gbogbo ìgbà yẹn kò tí ì sí jébẹ̀sì ò tí ì di bẹ́ẹ̀ o tí ì di ọ̀gá ọlọ́kadà. láfíà rẹ̀ ni o. ìgbà tí wàhálà yẹn tán ló tó di alága ọlọ́kadà. ló tó débẹ̀. òkè ọ̀dà nígbà tí ọ̀rọ̀ yẹn wá bẹ̀rẹ̀ kí wàá lakitiyan tẹ̀yìn gbà náà. akitiyan tiwa náà ló ṣe ní kán wá pa wá. ìyẹn àwọn ọlọ́kadà. àwọn ọlọ́kadà àwọn onímọ́tò wa. àwọn ọlọ́kadà wa wọ́n ní àwọn fẹ́ kí n sọpọ́ọ̀tì àwọn. wọ́n wá báyìí. kí n pé tí n bá sọpọ́ọ̀tì àwọn ó lè win. mo ní èmi gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá yìí ẹ kéré sí mi nígbà tá à ń jagun 81 ṣáàtì bírú yín ni. mo ní n tó ṣẹlẹ̀ ni pé èmi ò lè sọpọ́ọ̀tì yín o mi ò lè support ẹnì kankan o kí n mọ ọwọ́ mi báyìí kí wọ́n máa yìnbọn sí ọmọ Mọdákẹ́kẹ́ kí ni ọ̀fà yẹn iṣẹ́ ọwọ́ tiwa tá a ti bẹ̀rẹ̀ láti 81 ká tún wá máa bàjẹ́ ní àwọn fi wá sọ pé nígbà tá a ti support àwọn. ni àwọn national àwọn ọlọ́kadà ló wá bá yín lé. ọlọ́kadà ló wá bá yín lé o náà fi ní pé a ti mọ̀ pé mi àti Sálú bákan náà ni àti Sunday pé àwọn Sálú ìfira wálẹ̀. ọ̀gá wọn wá pèsè ẹni tó wà nídìí ọ̀rọ̀ wọn. ìyẹn kọ̀mándà. ọ̀rọ̀ ẹni tó ju kọ̀mándà lọ. àní kí lórúkọ wọn. kọ̀mándà kọ ẹ̀. ọ̀dà wọn wá pè yín. tó bá pè mí ló ní ìwọ àti Asálú náà wà níbẹ̀. mo ní mo fẹ́ kó yín lọ sọ́dọ̀ Ọọ̀ni pé àwọn mẹ́rin tó ń kó lọ sọ́dọ̀ Ọọ̀ni náà ń ṣiṣẹ́ fún onílùú Mọdákẹ́kẹ́ ní ìsìn. ìyẹn ni kọ̀mándà Jàbátà àti Alámẹ̀dá wọn ṣáàjẹ mẹ́rin. ó sojà sí bẹ́ẹ̀. ó sojà sí ìyàn báyẹn. ó sojà gan kò lọ́mọ ogun. wọ́n máa mú pò ní. wọ́n máa mú pò ní. ṣùgbọ́n létà ìgbà tó ti rí báyẹn
náà wá ní pé nítorí ṣẹlẹ̀ ni pé àfi kí àwọn mú èmi kó lọ́nà àti Aṣálú torí pé àwa là ń sọ́pọ̀tì Sunday. pé kọ́ lọ pa yín. bó ṣe rí nìyẹn. ok now bàbá nígbà tí ọ̀rọ̀ yẹn wá le tán gbogbo ìgbà yẹn ọ̀rọ̀ yẹn ó bẹ̀rẹ̀ láti 2002 àbí ṣé mo gbà 3 ó parí ní 2004 not 2005 ọ̀dà kí ló wá bí nǹkan tí olóyè Sunday Igboho fi Mọdákẹ́kẹ́ lẹ̀. ntóbi náà nù ntóbi nínú ilé mi ní Sunday Igboho ti kú ni. bíi ti bò bóòlù ṣiṣẹ́ lẹ̀ torí mo gbọ́ pé wọ́n ní wọ́n ń lé wọn bọ̀ ni. àwọn ò lè wá. bíi ti bò. Sunday Igboho ó wà ní báràkì ọlọ́pàá police station. ó rí rìpọ́tù àwọn kan bẹ̀ gbogbo wọn wá ká mọ́ bẹ̀. àwọn ọlọ́kadà náà ni. àwọn ọlọ́kadà lọ káwọn olóyè Sunday Igboho. àwọn ọlọ́kadà wá ká mọ́ bẹ̀ láti síléṣe ẹni tó ràn wọn gan gbogbo wọn bí wọ́n ti wá ká mọ́ lẹ́yìn náà ni wá ká mọ́ Sunday Igboho ọ̀sán àdọ̀gbọ́n àgbà kókó ń bẹ̀ yẹn kọ̀ọ̀rá o wọ́n wá balẹ̀ sí ọ̀dọ̀ mi. wọ́n sáwà balẹ̀ ọ̀yá. sọ́dọ̀ mi bí wọ́n wá balẹ̀. wọ́n wá balẹ̀ sọ́dọ̀ mi bí ó ní bàbá olóhùn fi lulẹ̀ lónìí o. wọ́n sọ bẹ́ẹ̀ fún yín. ó ní ṣùgbọ́n tó ń bá ti yanjú irinṣẹ́ nǹkan àti jómọ́tò ní báràkì ọlọ́pàá òun náà rè. wọ́n jómọ́tò ń gbà yẹn. jómọ́tò rẹ̀ ní báràkì ọlọ́pàá àwa ni òun náà rè jómọ́tò ẹni tó jómọ́tò ní ilé epo aládé ló wà lọ bẹ̀ bó ṣe wá jómọ́tò yẹn tán. olóyè Sunday Igboho náà jómọ́tò kan. bọ́ọ̀sì elérò mẹ́ẹ̀ẹ́tì pásẹ́njà ajókà tiẹ̀ náà bí lọ́wọ́ ibẹ̀ lọ́wọ́ tó wá tún padà dé lónìí kí n ṣàdúrà fún un pé òun lọ Òṣogbo ló ń lọ báyìí òun lè jọ Òyìnlọ́lá láti máa ba campaign. nígbà yẹn. ó sì bọ́lá Òyìnlọ́lá campaign àjọ tí wá sẹ́yìn tó fi lórí jíìmù ẹ̀tàn lẹ́yìn ìgbòkú bẹ̀tàn lọ́bọ́ sọ́dọ̀ Lamade Sina pẹ̀ tó fi kúrò lọ́dọ̀ tó bọ́ sọ́dọ̀ Ládọjà. mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní diaspora àtẹ̀yin tẹ́ wà káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáláyé tẹ́ ń gbọ́ èdè tí mò ń sọ lẹ́nu yìí ẹ rí wípé ní ìgbà tí rògbòdìyàn tó wáyé nílùú Mọdákẹ́kẹ́ nígbà tí rògbòdìyàn tán nílùú Mọdákẹ́kẹ́ àwọn nǹkan kan tó wá padà ṣẹlẹ̀ nílùú abínibí wa òun ni ó mú kí olóyè Sunday Igboho kí wọ́n kúrò nílùú Mọdákẹ́kẹ́ lásìkò ìgbà tí mò ń sọ yìí torí mò ń sọ̀rọ̀ 2002 2003 2004 tó fi wọ 2005 lásìkò ìgbà tí mò ń sọ yìí ìlú gbóná girigiri olóyè Sunday Igboho ti kúrò nílùú Mọdákẹ́kẹ́ ó ti fi ìlú Mọdákẹ́kẹ́ lẹ̀ wọ́n ti lọ tiwọn lásìkò ìgbà tí mò ń sọ yìí aṣọ wáyé ní ìjà ọlọ́kadà àti ìjà national nílùú Mọdákẹ́kẹ́ bàbá àwọn wo lọ́dẹ ìlú ńgbà náà wọ́n láwọn kan kóra wọn jọ gẹ́gẹ́ bí ọdẹ ìlú ṣé kò sí Táyọ̀ Àfipátá jagun mẹ́ngbà náà. no nígbà tí o lè gbàjọba ọ̀rọ̀ mi ló tún dá síhùn. ó lè kẹ̀. tán gbàjọba Mọdákẹ́kẹ́ bàbá wa Alélóyin ó ní Ọláàdúà kún ọmọogun ẹ̀ jáde àwa jẹ́ G21. mo rántí. G21 Sunday wà nínú wọn àyàn wà nínú wọn. àyàn wọmẹ. àyàn kan náà àyàn ṣẹ̀kẹ̀rẹ̀. tán wà níta mẹ́rin. àyàn tá lọ sọ́dọ̀ wọlé kan. tó jẹ́ civil defence. àti ẹgìrì gbogbo báwọn. ẹgìrì náà wà ń bẹ. ọmọ ogun mi ni ẹbí wọn léèrè. ṣayé ọmọ ogun yín náà ló lè Sunday Igboho ń gbà náà. ọmọ ogun mi ni number 6 ló wà. ok lẹ bá jáde. àwa jáde. ọ̀rọ̀ national tí ìṣẹ̀lẹ̀ ń gbà yẹn. ọ̀nà national tí ìṣẹ̀lẹ̀ pọ̀ mo wá fi hàn mẹ́ta sí gbogbo kọ̀ọ̀kan ṣùgbọ́n àwa mẹ́rin lágbèrè ń bí àti Sunday Igboho láti ilé mi ń bí àwọn ọmọ pàṣẹ gbogbo Mọdákẹ́kẹ́. bó ṣe tóbi tó yìí. oṣù 3 àti jẹ́ 11. bó lẹ ṣe rí patrol ó tóbi pọ̀. ń gbọ́ pé àwọn mẹ́ta ti wà ń bí àwọn mẹ́ta wà ní Ràyè àwọn mẹ́ta wà ní Ṣàlàgbàrà àwọn mẹ́ta wà ní Odò Òkun àwọn mẹ́ta wà ní Kìnìlóhùn Gbòòsà àwọn mẹ́ta wà ní Ìbọ̀bà wà sọ wọ́n ní Ìdó Àwàlẹ́. bàbá wọn lágbára yóò kò fẹ́ ká wọn gbà náà. agbára Ọlọ́run agbára ká wọn o. torí gbogbo ìgbà tí mò ń sọ yìí wọn lágbára wọn kọ. agbára wọn ká wọn agbára Ọlọ́run ká wọn. Ọlọ́run wa lo àwọn DPO tó wà bẹ́ẹ̀ gbà yẹn
DPO gan sọ fún bàbá Ọládùúrà ẹ̀yin má mú lè wá sọ́dọ̀ wa mọ́ tẹ́ bá ti jọ pàdé lóru o. wọ́n sọ bẹ́ẹ̀ fún yín. olè tẹ́ bá mú wá ó dàbí adẹ tó ti bọ́ sínú kùkùrí o kò sí táwọn lè fi ṣe mọ́ o làbákùjọ ń fàyà ara wa. ok àwọn náà dúró tí ẹ̀yin náà dúró tí wọn torí gbogbo àti mò ń sọ ẹ bàbá. bẹ́ẹ̀ tí wọn mọ Mọdákẹ́kẹ́ ni náà jalè. náà jalè ńgbà náà tán ti jagun rí. náà jalè. Mọdákẹ́kẹ́ ò sì fèkè ẹ̀ ń ta bá pé kíní máa lò má dalẹ̀ Mọdákẹ́kẹ́ má sì fi jalè níjọba fi jalè ìjọ náà lọ tán láyé. agbára yẹ ká wọn. bó ṣe rí nu. G21 yẹn lẹ ló ń gbà yẹn fún wọn. a lò ẹgbà náà ni alága kanṣu wa ń gbà yẹn èlò ló fún àgbà náà tó ní pé a fi jẹun 15,000 àwa 21 fún oṣù mẹ́ta. kò tó yín jẹun. ìgbà mo kó lé àwọn Sunday lọ́wọ́ ni mo ní àwọ̀ òṣìṣẹ́ ó ní nǹkan ó ní pàpà ní owó àtàrà tó ní ṣùgbọ́n Gàmbàrí jẹ díẹ̀ ó jẹ díẹ̀ ló bì eyín tó pọ́n o. irú èèyàn wo wá lò lóye Sunday Igboho ńgbà tán wà Mọdákẹ́kẹ́. a gbọ́ wà Mọdákẹ́kẹ́ gbogbo wa náà la mọ̀ akíkanjú ọmọ ni kò bẹ̀rù kò sí fòyà fún kò sí ẹni tó lè halẹ̀ mọ́ kò sí ìyàn jẹ ló kọ̀ bí àwa náà àwọn èèyàn mọ̀ mi tó lè pín tí mo ra Ọlọ́àdúrà fi sàwọn Mọdákẹ́kẹ́ kò sí ìwọ́n náà wọ́n fẹ́ yan ọjẹ́ yóò di tèmi. nígbà náà. di sin ní ta Sunday lára tó lóun fẹ́ fèrè gbìjà èèyàn. ibi àwa lọ bẹ̀ wọ́n ń bọ̀ níbẹ̀ wọ́n. ò fún láàyè. olóyè Sunday Igboho kì í ṣe pé wọ́n fẹ́ gbìjà kì í ṣe pé olóyè Sunday Igboho kì í ṣe pé wọ́n fẹ́ gbìjà Fúlàní o wọn àgbèjà Haúsá ọmọ Yorùbá ni. àlùjọ lòun fẹ́ gbìjà èèyàn tó ń pa ẹ mọ̀ pé pa dókítà kan. bẹ́ẹ̀ ni ní Gàngàn. ní Gàngàn dókítà yẹn tí wọ́n bá ti wo lọ wò bọ̀ ibì kan wà tí wọ́n mú ìyá Sunday Igboho tàbí bàbá Sunday Igboho tí wọ́n jọ family ẹni tó wá láti ìlú Ìbò tó wá establish sí Nàìjíríà tí wọ́n sì pa àbí èèyàn tó súnmọ́ Sunday Igboho gan tí wọ́n ní kọ́ rè mú 4 billion wá. 4 billion. 4 million. mílíọ̀nù ti fẹ́ rí. tó pé bàbá yẹn lóye bàbá tí ó ní alẹ́ ń kó yẹn òun lọ gba 4 million tó sì pè ọmọ tí wọ́n lè mú oníyàn wá. ṣé kò wá mọ̀ sí ni. bàbá tẹ bá wá wò títí dàsìkò yìí irú àmọ̀ràn wo lẹ lè fò lóye Sunday Igboho torí inú wa dùn wọ́n ti dé wọ́n ti lè yànnìyàn fandafanda ní Nàìjíríà wọ́n lè lọ ibi tó wù wọ́n irú àmọ̀ràn wo lẹ lè fún wọn. àmọ̀ràn tí mo lè fún gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. gẹ́gẹ́ bí akọni sákọni. aṣọ akọni kọ́. ẹ̀yin sákọni wọn. mi ìsakọni Sunday lakọni bí ọmọ sí bàbá ni. ó dà bí ọmọ sí bàbá. àbí àkọ́bí mi ní ìsìn 52 years àbíkọ́bí tèmi náà 52 years èmi náà wà ní 76. 76 bàbá ni. àmọ̀ràn tí mo lè fún kì í ṣe pé kì í ṣe rírídìí o àti rírídìí ilẹ̀ Yorùbá púpọ̀ nípa pé láti ayé Adélabú mo tẹ́ pẹpẹ fún Yorùbá ní ọjà Adélabú débẹ̀ Yorùbá ní ọjà Awólọ́wọ̀ ó ṣàṣeyọrí Yorùbá ní ọjà Abíọ́lá ó ṣàṣeyọrí kí la fẹ́ fàyọ́ ń bẹ̀ èkó ìgbẹ́dì àdá àwọn Yorùbá ní ọmọ síra wọn àwọn èèyàn sì fura ni pé ègùn tí wọ́n ní èpè tí Awólẹ̀ṣẹ́ tẹ́ àwọn kan sọ pé tí wọ́n gbé lọ́dọ̀ ara ẹ̀sìn ègún òsì lórí àwọn ọmọ tí wọ́n pè légùn ni èyí tí wọ́n pè légùn ní ṣẹlẹ̀ sọ́ọ̀bà yìí nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá sẹ́yìn gbọ́ mi nínú gbẹ́lọ Yorùbá tí mo ti ń wọ̀tí láti àìmọye báyìí ní ọba Iléṣà bàbá wa tó lọ ní Iléṣà yẹn lè pé kan lè gbọ́ kan ọjà sípò kan àbẹ̀gbò tó gbọ́ rí láìláì ètí ìṣẹ̀lẹ̀ ṣe Iléṣà lọ́wọ́ sí pé kọ́ ọba Iléṣà kọ́ máa pé kìnní kan bẹ́ẹ̀ ọmọ Oòduà ní Iléṣà èmi ìṣèjìṣà bí Mọdákẹ́kẹ́ àkọ́ráyè lèmi
ṣùgbọ́n ẹ máa wò bí ọ̀rọ̀ bá ṣe ń lọ kí ló dé tíru wa bá jà níta ẹni táwa kéjọba ń lé àwọn gan ni ń lura wọn lọ́wọ́ ọgbọ́n Yorùbá mi àwa ń jà ń ta àwọn àni ẹja akẹjọ lọ nílé àwọn tá akẹjọ rè bá nílé àwọn gan lura wọn lọ́wọ́ ṣé ọ̀rọ̀ ti ra ń dì ọ̀rọ̀ ti ra alágbára o. kódà tá a bá wà wò ń sìn kí ni akitiyan tẹ̀rù páwọn ọba wa lè ṣe torí ọ̀rọ̀ Yorùbá ní Kwara State mẹ́wàá ń ṣẹlẹ̀ ń bẹ tẹ̀rù páwọn ọba wa lè ṣe àwọn kan náà tó sọ̀rọ̀ ní Kwara State mẹ́wàá ń ṣẹlẹ̀ ń bẹ kí wàá ní akitiyan nǹkan táwọn ọba wa lè ṣe. níbi bo. bẹ́ẹ̀ ni. níbo ló ti ṣe. ẹ̀yin náà mò ń bi léèrè. nígbà Kwara táwọn ń sọ fún àwọn pé àwọn làwọn ní Kwara pé Yorùbá kò ní Kwara ìkànnì yẹn ẹ̀yà bíi méjì ló wà ní Kwara Fúlàní méjì tó wà Fúlàní méjì gan ló wà ní Kwara ọ̀tọ̀ ní Fúlàní gan ọ̀tọ̀ ní Fúlàní Ìlọrin ọ̀tọ̀ ní Fúlàní Pọ́nbélé ọ̀tọ̀ ní àwọn Yorùbá nígbà tán gangan àwọn àgírí tó pé ìmọ̀ wọn ṣọ̀kan ṣé ta ni ọba àwọn yóò wà yọjú sí àbí ọmọbìnrin kan ṣe fídíò kan bọ̀ náà orí tó ní Sunday Igboho ọmọ lọ sí ibẹ̀ yẹn o pé wọ́n fẹ́ tàn pa ni o pé wọ́n fẹ́ tàn pa ni pé kí Sunday Igboho máa bọ̀ ọmọ bọ̀ ní Kwara kí ni rèé sí ní Kwara kì í sọ̀rọ̀ jẹ́jẹ́ kí ni ọ̀wà lọ Kwara kò tó bẹ́ẹ̀ kọ́kọ́ lọ. àwọn Kwara sọ pé àwọn kì í ṣe Yorùbá àwọn míì Ìlọrin sọ pé àwọn kì í ṣe Yorùbá. kí ló wá dé kí tó ń wà rí tẹ́rí sí ọ̀rọ̀ wọn. ó ti jà ọ̀tọ̀ ayé ti rí gbogbo èèyàn ti rí wọn. àwọn èèyàn ti rí bó bá ní dákẹ́ ní èyí tí ó sọ̀rọ̀ Sunday Igboho tí ń sọ pé kíníkà nígbà tó lóhùn sì ń gbà náà sí kẹ́ tó ń fi sójà wá kiri. ṣé ò ti wá sọ̀rọ̀ kọ́ra mọ́ bá tiẹ̀ lọ bí wíwẹ̀ ládùúgbà sí bá tiẹ̀ lọ. advice ẹlẹ fún olóyè Sunday Igboho àwọn kan wá sọ̀rọ̀ kan wọ́n ní kò sí ìbéèrè tán báwo kan bí olóyè Sunday Igboho wọ́n ní wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ wọ́n ní ká sádà kẹ́kẹ́ máa wòran. wọ́n ní ẹni tó dákẹ́ tí ó sọ̀rọ̀ sáàmù tí ẹ ti ń bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ kó sọ bẹ́ẹ̀ fún Sunday Igboho àwọn ọ̀rọ̀ kan wà tí ó yẹ kó máa jáde. bí irú àwọn ọ̀rọ̀ yìí. gàgà èmi náà ò ní máa sọ nígbà máa sọ pé tí Sunday Igboho sọ báyìí pé kó yẹ kó máa sọ bẹ́ẹ̀ tí mi náà tún sọ so ti yé èmi ẹ̀ lájọ máa sọ yẹn nínú aṣọ lábẹ́ aṣọ èmi ẹ̀ lájọ máa sọ yẹn kì í sọ̀rọ̀ àjọ máa sọ bí ọ̀rẹ́ yẹn ní rìpọ́tà tẹnuró. níjọ́ tó lóye Sunday Igboho wá sí Mọ̀dákẹ́kẹ́ náà wá ń wòyìn báyìí wọ́n sàn ń wòyìn sá pé bàbá mi rẹ̀. ó rìpọ́tù rẹ̀ ó ní jókòó ó kúnlẹ̀ lẹ́sẹ̀ mi tó kúnlẹ̀ tó jókòó lẹ́sẹ̀ mi. wọ́n rántí ìgbà wá sí. ẹ̀gbọ́n òpin gbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà bẹ̀rẹ̀ tó ní pé ó ní bàbá mi ó ní òun fẹ́ kí bẹ́ẹ̀ ṣe ń jókòó ó ń ṣe máa jókòó nù ilé nígbà bá nígbà míì àmọ́ máa ń ṣeré ń bí báyìí gan Ọlọ́run bá dúpẹ́ o Sunday Igboho ọmọ onílùú mẹ́ta tí ò gbọ́dọ̀ bàjẹ́ aláàdúrà. torí níjọ́ yẹn wọ́n wá ń wòyìn báyìí ni wọ́n wá ń dùn. bẹ́ẹ̀ ni àwọn ìyá tí wọ́n bá wá gan tó ń forí kàn mí lórí alibi Sunday ṣe ń forí kàn mí lórí àwọn fẹ́ wọn forí kàn mí lórí mo ní à ibi àwa tí ń bọ̀ ó jìnnà ju ibi tẹ́ ti bá wa lójú ọ̀nà yìí lọ. kódà tẹ́ bá wà wò dáadáa bàbá olóyè Sunday Igboho akin ilẹ̀ Yorùbá ni wọ́n. bẹ́ẹ̀ ni sọ ti rí wa bí o ti ní jókòó kún ìjókòó lẹ́sẹ̀ mi nù. wọ́n rántí ìgbà wá sẹ́yìn. bí tiwọn náà wà ń bẹ jọ náà. wọ́n wà ń bẹ wọ́n rántí ìgbà wá sẹ́yìn. òrùdù ọmọ tó ti ju bàbá lọ ni. bàbá lọ. bàbá mo lẹ ti wá jogún oògùn tí yín o torí ẹ ní sọ fún mi pé kò sóògùn. nígbòlọgbọ ẹlẹnu mi pé mo lóògùn wà rí. àbí tí mo wá ń lọ gangan wọ́n fẹ́ kẹ́ fi gbogbo ẹnu sọ wípé oògùn wà.
níbo ló wà ọ̀dà ń bolo ṣé lágbolé tí ọ̀dà kùránì ẹja aṣọ kùránì ṣé lágbolé tí àbíkò tó sí kùránì kùránì nǹkan bí ti kúránì mo ti ń kà látàárọ̀ tí táwọ́sì kúránì wà. kùrùsíyù kan wà àwọn náǹkàlì mo fẹ́ kẹ́ ẹ sọ gbogbo àwọn èèyàn wòye pẹ̀lú náǹkàlì. kò sí ti jẹ́ náǹkàlì o. kí náà ń pè é. ẹni tó bí kúránì ni à ń pè náǹkàlì. tábàlì yẹn tí yẹn bá ní àpáàlì yẹn ó gbọ́dọ̀ tó bá lè kéwu kó mọ̀ túmọ̀ ẹ̀ ó túmọ̀ tó bí àyà kọ̀ọ̀kan ni à ń pè náǹkàlì. bàbá àwọn náǹkàlì tẹ wá lò orúkọ Ọlọ́run ni. gbogbo nǹkan tẹ wá lò lásìkò ìgbà náà mo mọ̀ wípé gbogbo ẹ̀dẹ́ gbogbo ewúrẹ́ aboyún ò ní wúkọ́. gbogbo ara ẹ̀ náà ni wọ́n náà sọ ní bàbá wa náà nù ẹnu náà mo ti gbọ́ yìí. aboyún ò ní wúkọ́. àbọ̀ tó gbọ́ rí. ẹnu yín mo ti gbọ́. pé aboyún wúkọ́ ọmọlẹ́wà jáde. ẹnu ẹ̀ náà ni mo ti gbọ́. bàbá ajẹ́pẹ́ lè sọ fún gbogbo ọmọ Yorùbá kán náà mọ́ jókòó rẹpẹtẹ kán náà di. ẹ bá jókòó rẹpẹtẹ kó pé Kùránì ni tàbí Bíbélì ni kó jókòó rẹpẹtẹ àwa náà rí ti ń lọ Ọlọ́run ò fẹ́ ká ṣẹbọ Ọlọ́run ò fẹ́ bọ àwọn bàbá wa látijọ́ tí wọ́n bá fẹ́ tíráfù báyìí tó ẹ̀pọ́ náà tó jìnnà ni àwọn ọmọ bá wọn ṣe tíráfù tó pé ọ̀hún nípàdé olè lójú ọ̀nà tó àyè pé mọ́tò náà ni tó pé tí wọ́n lọ tán ó bọ̀ fúdi nǹkan Ọlọ́run tó sì kó sáàmù fún Dáfídì ṣé ó yẹ kí àwa kìrìsìtẹ́nì kọ́ fojú wo bẹ̀ pé kí ni ìdí tó fi kó fún un ìṣòro ni èyàn tí ìṣòro bá ti dé tó wáyé pé sáàmù lọmọ ká máa kà ó tí wàá ṣe pé kùrùsí lọmọ sí máa ṣe ó tí wàá ṣe pé aboyún ìwúkọ́ ọmọ ní ọ̀jáde náà ni ó máa ló ti yé ọmọ àbí ní tí mo gbọ́ lẹ́nu ẹnu mọ́. ohun àgbà bàbá aboyún ò ní wúkọ́ ọmọ ní ọ̀jáde ọ̀dà tàbá wà wò dáadáa Ọlọ́run gbé ń sí ipò kan ipò yẹn gan yọmọ ju ẹ̀yìn gan lójú kò síjọ́ tẹ́ gbàdúrà tẹ́ ẹ̀ rí sí àdúrà ajẹ́pọ̀ ṣe ìṣe náà káwọn èèyàn náà wá kán wá gbàdúrà látọ̀dọ̀ yín. máa gbọ́ let me tell you mo ti repeat ẹ bí àìmọye gbà ọmọ ọdún 15 ni mo kọ́ ṣọ́ọ̀ṣì sí iwájú tàwa báyìí rí mọ́dé la fi ń ṣe o mo kọ́ mọ́sálásí ní Tọ̀nkẹ́rẹ́ nílé Amúsàn ọmọ trans lè ní àbúrò trans àwọn èèyàn mọ̀ àwọn ọmọ àjọ mi gbà náà rẹ̀ pásọ̀ mẹ́ta lọ́wọ́ àmọ̀dẹ́kẹ́ ìlísì tí n bá ti mú ilé kéwòdé ń gbàdúrà fún wa á sì sọjí ààbọ̀ sí mọ́sálásí òkè sókè sọ̀n gbọ́ mi kí ló wá ṣẹlẹ̀ ni pé ńgbà tá a wá tuntun wá rí i pé n tá a gbé fún ọ nípa àdúrà ó ju kí bó ṣe ń káàkiri lọ ẹ̀dùn nìkan yẹn ti ṣẹlẹ̀ pé a ní kò lè máa tọ́jú àwọn èèyàn ni bí tàdúrà ṣe rí nìyí. ló ṣe bẹ̀rẹ̀ nù. a sì rí i pé nígbà tí mo ṣe ọjọ́ bí mi yẹn ló pé 43 years mo ti ṣe iṣẹ́ àpá iṣẹ́ àpá tí mò ń ṣe torí pé ẹlòmíì ní kò sí iṣẹ́ àpá tí mò ń ṣe pé kì í ṣe pé mo jókòó àmọ́ engineer ní University of Ife mo kọ́ kápẹ́ntà bíríkìlà mo sì ṣiṣẹ́ ní University of Ife ní Dàbátò tó ti yé mo sì tún lè mú oko nígbà mo rìtáyà ní Dàbátò ní University of Ife mo tún kọ́ṣẹ́ mo tún ṣiṣẹ́ bíríkìlà ìsáàpá tó jókòó tẹ́tẹ́rẹ́ o ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìkan ni kí ni a ti ń pè ní kóbíkóbí. nìkan lókété bó ṣe rí nìyẹn. ọ̀dà ṣé mo wá lè sọ wípé bẹ́ẹ̀ ṣe wá wà yìí bàbá ṣé Fúlàní lè jí ń gbé. òní lọ́sọ̀ òkè ká yóò gbọ́. ṣé Fúlàní lè jí yín gbé. ṣé lè jíwọ́ gbé. ọlá yín ni. tọ́lá tèmi fi ràn wọ́ tó fi lè jí ọ gbé nígbà tó ò lè jí ọmọ gbé náà àti bàbá gbé. bàbá tẹ bá wò dáadáa nbọlẹ ti jogún ọ̀pọ̀lọpọ̀ agbára yìí ẹjẹ àti ẹ lọ sí pẹ̀lú tí ìṣẹ̀sìn. Ọlọ́run lọ́ba alágbára ṣe a máa sọ pé ń bo mo ti jogún agbára kí ní jágbára. ọ̀dà tinú ìṣẹ̀sìn ẹjẹ àlọ tinú ìṣẹ̀sìn bàbá. inú ìṣẹ̀sìn inú mi dùn pé ní ti Kùránì ó dúró tí ilé bàbá náà dúró. inú ìṣẹ̀sìn àwọn ìṣẹ̀sìn ní àkàkún bàbàrà pé ewé Ọlọ́run dá gbogbo ewé ọ̀dà dáradára tó ti yé bàbá wa kan wà nílùú yìí kì í wéwé jágbá ewé gbogbo ewé tó a ti fẹ́ lò náà ni ó sọ̀rọ̀ sí
yóò sì ṣe tó wá fẹ́ kó ṣe. tí ó sì wà láyé. Ó wà láyé ní ìdákọ ẹ olóòtún lọ bẹ. ń lọ bẹ nílùú iná bàbá bàbá ajá wípé a lè sọ wípé ẹ jẹ́ ẹ kúkú fẹnu sọ̀rọ̀ pé ìlú alágbára Mọ̀dákẹ́kẹ́. mi máa ń sọ yẹn o nípa kò gbó. kó lè tẹ̀ fi máa sọ. agbára àdúrà ni nígbà tá à ń ja ogun ìka mẹ́rin bẹ̀ yẹn ìsọjí ó máa lọ ìbọn sì máa lọ àsìkiri ló sì máa lọ ìbọn tó máa lọ ètò ìbọn sì máa lọ pàkàkà kó kàkà gbogbo láìla ìlàlà láìla Jésù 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 Mọ̀dákẹ́kẹ́ dàbí ọmọ Ísírẹ́lì tí Bíbélì sọ̀rọ̀ nípa ẹ̀ pé ọmọ Ísírẹ́lì dàbí òkúta dìgbòlù ẹni tó bá kọlù yóò ṣe kíni yóò wò wọ́n ẹni tó náà bá wá kọlù yóò rùn jẹgẹ gbogbo àwọn tí wọ́n kọlù Mọ̀dákẹ́kẹ́ nígbà táwa ti dájí báyìí àrùn jẹgẹ ni. ọ̀dà tẹ bá wà wò irú èèyàn wo ni Wẹ́rẹ́níkẹ́ jẹ́ sí ń gbà wá. Wẹ́rẹ́níkẹ́ òun náà wà nínú ọmọ ogun kọ̀mọ́dà ni. ok ṣé wọn iṣẹ́ ọmọ ogun tẹ̀yìn. iṣẹ́ ọmọ ogun tèmi. àwọn ọmọ ogun tèmi ọmọ ìdí àkàrà bá kú lọ. yóò kó bọ̀. kó bọ̀. inú bàbá ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ti fẹ́ dàbí òwe ọmọ tákàrà bá kó lọ. ó wọnú epo. yóò kó padà. a jẹ́ wípé nǹkan tẹ́ ń sọ ni pé. ọmọ ogun òun náà mọ̀ kọmọdà kú ní ìjẹta ní ìsìnkú kẹrin. ó kú ní ọ̀sẹ̀ kan lọ. àwọn ọmọ ogun kọmọdà ni. ní Wẹ́rẹ́níkẹ́. ní Wẹ́rẹ́níkẹ́. àwọn ọmọ ogun tèmi ti ń wà authentic ní ìsìn láti di ọ̀gá nù security. mo ń dá fọ́ fún wa. ṣé Sunday Igboho wà lára ọmọ ogun yìí. Sunday Igboho wà bẹ́ẹ̀ Sunday Igboho tí wọ́n mọ̀ sí pé bàbá ọ̀yá àwa ìfi nǹkan bojú. irọ́ ni o. gbangba grasata ni. olóyè Sunday Igboho máa sọ̀rọ̀ ńlọ́jọ́ náà. ojú títì ní màdùn sí gbangba. ojú títì ní pẹ́ẹ́pẹ́ bàbá ọ̀yá. bàbá ọ̀yá. àwa ìfa ṣe bẹ́ẹ̀ tí lókè ẹ̀ sọ Sunday Igboho náà tó náà rí gbà ọ̀yá jẹ́ ìyẹn náà fìlà. lójú ogun. lójú ogun. bàbá kí ló dé fi ń kírun lójú ogun. so ti tó àsìkò tó yẹ kẹ́ ẹ kírun. mo dúpẹ́ fọ́lọ́ ni nígbà mo wara mi tí mo rí pé èmi náà rèé tí wọn bí àìmọye dá ìmọ̀jọ ti ara wọn tí ì ṣe mi. ẹ dúró bàbá ẹ ṣe ó ti tó àsìkò ọ̀run bí aago méjì. a mọ̀ pé àwọn náfìlà kan wà téèyàn fi máa ń dúpẹ́. ó mọ̀ pé bíbélì onínú orí kan èmi náà rèé èmi náà tó lè kọ́ ni. èmi rùpẹ̀ lásán tó ṣe lé nìyàn. èmi náà rèé Olúwa. ọjọ́ náà lọ́jọ́ náà tí mo ronú pé sẹ́mi náà rèé. ẹ bá ń kírun. mo á wò pé mọ́sìnì wọn yóò ṣiṣẹ́ kò ṣiṣẹ́ kí ló wà lọ́wọ́ mi jọ náà tẹ́síbíjù mi àti kùránì mi. bàbá tẹ bá wò dáadáa ṣòwò ló ṣe rọrùn fún kẹ́ máa kírun lójú ogun. àgé táǹgbàgè wá. mo ṣe táyà máàmù ni. irun kan wà tá à ń ṣe táyà máàmù. irú ìrànwọ́ lọ. irun tẹ́ pété ọ̀bà láǹfààní àti farakun mi. ó wo kùtà ó fi wọ́n fi sáré fi ṣe ìgbàgbọ́ yẹn ó dàbí pé yóò jẹ́ bí omi. ọ̀nàbì rẹ̀kọ́mẹ́ndì ẹ̀. ìgbàgbọ́ yẹn dàbí omi lọ́kàn ẹni tó ṣe. ìṣègbàgbọ́ gan ànábì rẹ̀kọ́mẹ́ndì pé tó bá ti rómi o lè ṣe táyà máàmù. ẹ bá ṣe. ní bá ṣe màá sì ń kírun ní òkè sọ. ojú títì náà lẹ ti ń kí gbangba. bẹ́ẹ̀ tó oríta mẹ́rin ni wọ́n náà débẹ̀ rí. mọ́mọ́ bẹ́ẹ̀ lẹ bá ń kí lókè sọ. ń bọ́ wá lóye Sunday Igboho wà ń gbà náà. Sunday Igboho àwọn tó ti ń bá tù lọ ní ọ̀bàǹdè. ẹ dẹ̀ kí n lójú ogun ibọ̀ ọ̀bá yìí. bàbá aboyún ò ní òwú kọ́ kọmọnú rẹ̀ jáde náà látún sọ ń bẹ̀rẹ̀. èèyàn ti àdádì nù. ti dádì nù. ti àdádì nù o kì í ṣe tàwa o. bàbá gbogbo ìgbà tí máa ń bí léèrè ọ̀rọ̀ ẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán kí ló dé. ẹ má sọ fún mi pé torí pé ẹ jẹ́ bàbá sí mi. mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán káwọn èèyàn kẹ́kọ̀ọ́ ara. àyàn sọ̀rọ̀ tán. bíi ti bó o. ọ̀gbẹ̀rì ni máa ń sọ̀rọ̀ tán. Prọfẹ̀tọ̀ Pẹ́là ó sọ̀rọ̀ tán ní lọ́nà tán. Bàbá Alákànrán sọ̀rọ̀ tán lọ́nà tán. ṣé wọ́n gbọ́ tán Bàbá Alákànrán rí? àwa ríra fọ́sùn tó fèsì báyìí rí kì í ṣe mí ṣe ìsọmọdé. Lákànrán. àìsọ̀rọ̀ tán ni mo wọ̀ ní Sunday pé kọ́ mo máa sọ̀rọ̀ tán. Bàbá bàtẹ́ wá pé olóyè Sunday Igboho kí ni wàá sọ aláwọ̀ ti gbọ́. ṣe ni. ẹni wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ tán mọ́. nítorí pé ìgbà tí mò ń sọ yìí gan òun náà ti gbà pé ọ̀rọ̀ kìíní tí mo sọ ó ṣẹ ọ̀rọ̀ kejì ṣẹ ọ̀rọ̀ kẹta ìgbà náà tí olóńfẹ́ wá sùkúù yà tó sóun lè wálé mo ní máa bọ̀
ọ̀nà túrù ẹ sọ ó sì wá ó sì padà ṣùgbọ́n àti wá ti dé wọ́n bọ̀ ní kankan sòkú ìyá rẹ̀ ó sì máa lọ. sùkú yá rẹ kọ́ máa lọ. nígbà tí ń lọ gan ó tún pè mí lọ́dẹ̀ ẹnu aeroplane báyìí ó ní bàbá mo ti ń lọ báyìí ó pẹ̀lú báàgì ẹ̀ ó ti dáa tó báwọn. wọ́n gbọ́dọ̀ sọ kankan mọ́ kò ní ìdí kan sọ kankan mọ́. n tọ́ pé mo ti pòwe fún ọ àwa ń jà ń ta ẹni táwa tí wàá parí ìjà ńlẹ náà ń jà ṣé tàbá wa láà fẹ́ Oòduà gan ṣé ọ̀rọ̀ ọlọ́ba tí wọ́n ti bàjẹ́ kí lálá fẹ́ ti gẹ́ táwọn bá kábíyèsí wa bàbá wa ti bàjẹ́. bíi ti bó bàbá. nígbà tí tòkè ń jà ìsàlẹ̀ ń jà ọba mi bá ọba méjì jà ọba mi bá ọba kan jà ìgbà kan Olúwo àti Ọ̀ọ̀ni Olúwo àti bòmíì bẹ́ẹ̀ kí ló fà yẹn kí ló fà yẹn bẹ́ẹ̀ àwọn bàbá wa nìyẹn àtàyọ ká máa gbogbo ọ̀rọ̀ tí èsì pé ibi tán Fúlàní ti fẹ́ mú wa gan nù. gbogbo náà ti fẹ́ mú wa bí káwọn bàtọ̀ bá mọ bára wọn jà. sọ́ọ̀lì lẹ́nu wọn ti wá kò ní. sẹ́nu ojú ọba wá sì lè kó bàbá sẹ́nu Yorùbá lè kó. olùjọ bíríkì lọ́ba fẹnu ẹnu búlọ̀kù kóra wọn mọ́ bíríkì làtàn ọba fẹnu bíríkì ẹnu búlọ̀kù àti búlọ̀kù báyìí wọ́n bá fi kóra báyìí ọ̀hún kó fi sìmẹ́ǹtì sí láàrin bọ́rọ̀ Yorùbá ṣe rí nu tí wọ́n bá ti mú búlọ̀kù ìwọ náà sí wọn náà rí bíríkì nígbà tí wọ́n gbé búlọ̀kù báyìí tí wọ́n gbé kàn báyìí tí wọ́n bá ti kó fi kanra wọn yọ wà fi pẹ̀ sí láàrin. òtijọ́ yẹn kẹnu tó kù. ẹnu ò lè kó ọ̀ntàn lọ náà nù tá a máa ń sọ̀rọ̀ ìtàn ọba látẹ̀yìnwá ó rí i pé wàhálà ogun ni wọ́n fi tẹ̀lú dó ńgbà kan ogun ni wọ́n fi tẹ̀lú dó mo fi ń sọ fẹ́nìkan ńgbà tí ń pàtàkì ní ìtàlẹ́sà àtàwọn kan tí mò ń gbọ́ mo ní ìtàn tó tún pa ìtàn lọ́dógún lẹ̀ ńgbà náà. ó tún ti bẹ̀rẹ̀ ẹ̀tàn ó tún ti bẹ̀rẹ̀ ẹ̀tàn míì. ìlú sí ìlú ogun ni bí wọ́n tó nígbà tí wọ́n bá kiri ọmọ kí ni àwọn ń pè ọ́. ọmọ ogun tẹ̀lúdó ogun ni lọ́tẹ̀lúdó. sáwọn wá mú ọ̀dádì wa lẹ́rú débi. láìláì. akọni. adùnbánirìn mọ́sójú gbogbo lẹ̀kílẹ̀. dégbòde ewé dẹ́gàdó ògùn gbangba dòkúta. kékeré kọ́lẹ̀ fàlọ́dàn. èmi ọmọ ọláàdúrà ọmọ tọ̀nkẹ́rẹ́ ọmọ mọ̀dẹ́kẹ́ ọmọ ọdẹ òmu ọmọ mọ̀dẹ́kẹ́ àkọ́ráyé ọmọ onílù mẹ́ta tí ọ̀gbọ́dọ̀ bàjẹ́. wọ́n á tọ́yín kẹ́rẹ́. màá gbọ́ ọmọ onílù mẹ́ta tó bá bẹ́ẹ̀ kì í jọ́ mi tó bá kì í dáadáa ò ní rówó gbà. ọmọ onílù mẹ́ta tí ọ̀gbọ́dọ̀ bàjẹ́ ó bàjẹ́ tì èmi lọmọ Mọdákẹ́kẹ́ àkọ́ráyé ní ilé òòtà lókè àmọ́là èmi lọmọ bíi táàbù fọdẹ tọ́jú òmu tán pè lọ́dẹ òmu ní ilé gbẹ́nà lọ́dẹ òmu ìgbà mo ti lè fi ẹnìkan rú lẹ́nu dọ́ẹ̀ta èmi lọmọ tí ọba sógun mọ́ màá lọ lùgbà kẹ́jẹ́jẹ́ máa dákẹ́jẹ́jẹ́ máa wọ bẹni tó máa tọ́ mi tógun bá dé kọ́ Tọ̀nkẹ́rẹ́ ilé amúsàn ní Tọ̀nkẹ́rẹ́ trans. bàbá tẹ bá wà wò ń sìn ẹ rí wípé inú mi dùn fọ́rọ̀ tẹ́ sọ ọ̀rọ̀ wípé Olúwo ẹ rí pé ọ̀rọ̀ Olúwo lásìkò àti ẹ̀gbọ́n kankan Olúwo ti jẹ́ ń tù. bí yóò ṣe máa ṣe rí ẹ̀yin lẹ burú jù. bíi bó. ẹ̀yin oní social media. bíi ti bó bàbá. ẹ̀yin lẹ burú jù. àwa náà lè sọ̀rọ̀ ọba wa lè sọ̀rọ̀ ọba gan lè mọ̀mọ̀ sí ti sọ láti lè fi gbowó láti lè fi kára màsíkì àwọn náà dàgbò nǹkan ilẹ̀ àwọn bíi mẹ́ta ló tún níwò àwọn bíi méjì náà fẹ́ ní wọ́n á bẹ̀rẹ̀ sí mo láìkí bàbá wa Ọọ̀ni. kí ló ṣe. ṣe gbọ́rọ̀ lẹ́nu ẹ̀rí. wọ́n yìí sọ̀rọ̀ Ọọ̀ni ìṣe òkè ń sọ̀rọ̀. sọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀rí. mi ì gbọ́rọ̀ kankan lẹ́nu wọn. Olúwo kan tiẹ̀ máa ń fèsì ọ̀rọ̀ díẹ̀díẹ̀ náà. sọ wá yẹ kán máa fèsì ọ̀rọ̀. kò yẹ kó sì fèsì ọ̀rọ̀ ní tí bàbá wa Ọọ̀ni fi jẹ́ àgbà nìyẹn. jìgbèlè bí àti àkùn súnmọ́lẹ̀ súnmẹ́ni. kì í sósun kì í mọ́kì lórí kìkejì òun. ok ọ̀dà ok jìgbèlè bí àti àkùn. ó yẹ ṣe kùmọ́láta o. wọ́n yẹ sọ kùmọ́láta. wọ́n kùmọ́láta irú àwọn ò ní súnmọ́ o. ọ̀dà pé torí fọ́tò wọn sórí wò. ọba gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì. ó lè ríkọ̀dù ẹ̀. ọba gbogbo àgbáyé. ilẹ̀ tó fẹ̀ náà pé ilé ìfẹ́. àwọn kan tó ń bú wọn. bíi ti bò. pé kò sì bí wọ́n pè é sí ọmọdé kan náà wọ́n sọmọdé kí ni kí wọ́n náà
Ọlọ́run ọba ọ̀tọ̀ ní ó kọ́ ní nígbà tí wọ́n dé tí wọ́n wà ń lòfì mo ń sọ fún wọn ní àti kábíyèsí wa bàbá Adédoyin tá a lọ bẹ̀rẹ̀ tí mò ń ṣàdúrà bẹ̀rẹ̀ mo ló kọ yín lóró yín ọmọ àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ọ̀tẹ̀ tó ti wà nílẹ̀ lẹ́yìn wá pamọ́lẹ̀ ó dé yìí kọ́ ọ wá rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀. Àbí èyàn ò rí Ilé-Ifẹ̀ láàrin ọdún 6 sí ìsinsìn 7 èyàn sọ pé òun ti dé ìlú Èbó. Bẹ́ẹ̀ni. Káwá jẹ́ pé níta bá kó jọba nǹkan wọn fogun bàjẹ́ mo fi sọ fún àfẹ pé ẹ fọwọ́ gbé kò sógun mọ́ bẹ́ẹ̀ bá gbógun wá ẹ lè defeat Mọdákẹ́kẹ́ láíláí Mọdákẹ́kẹ́ ò sì lè defeat bẹ́ẹ̀. Nǹkan ogun ti ń bọ̀ láti kínní bí ẹ̀ márùn kékeré la wá fẹ́ gbà ń bẹ̀. Mọdákẹ́kẹ́ Ifẹ̀ bá ti lọ jù bá ń lọ. Kẹ́hìn pé ẹni tó wà ní ẹbí kan láti 200 and something kókó ń bẹ̀ èèyàn sọ pé kókó ń bẹ̀. Ẹ̀tọ́ ọ̀tún wá jẹ́ pé kì í sọ ordinary èèyàn Mọdákẹ́kẹ́ náà bí ordinary èèyàn ní ayé ìgbọ́n náà kú ọmọ Mọdákẹ́kẹ́ káàkiri ó ti pẹ́ náà bí ordinary èèyàn kì í ṣe Mọdákẹ́kẹ́ yẹn téèyàn fọwọ́rọ́ tilẹ̀ gbẹgbẹ kan níbo tí Mọdákẹ́kẹ́ tó bá wọ̀ tó bá títí tó bá mẹ́rin ìdílẹ̀ ọfà aṣọ ẹ̀yà Ọlọ́run ìfà yọ ẹ̀yà o. Ìlépo pé agbójúlé Bíbélì àti Kùránì. Gbójúlé Bíbélì àti Kùránì. Ó tún fẹ́ lọ bí kẹta báwọn. Bàbá inú mi ti ẹ̀ dùn pé ẹ fún wa lórí ọ̀fẹ́ lónìí láti wá bá yín ó ti tó bí ijọ́ mẹ́ta tí mo ti pè yín pé bàbá mọ̀ ń bọ̀ wá bá bàbá mi bàbá Ọláàdúà o mọ̀ bọ̀ bàbá Ọláàdúà o bàbá Ọláàdúà ní Kọ́lá Aláwọ̀dé máa bọ̀ ọba mi ńlé ṣùgbọ́n inú mi wá dùn mo tájẹ́ẹ̀tì tàgbà tí mo lè bá yín mo ti mọ̀ pé bàbá yìí fàdúrà ṣeré bẹ́ẹ̀ ṣe kúrò ní mọ́sálásí nílẹ̀ lẹ́gbàá wa. Central Mosque mo ṣe ń gbé nìyẹn àmì gẹ́gẹ́ bí balógun mùsùlùmí àti bẹ̀rẹ̀ tausiri bẹ́ẹ̀ni a sì kíkúrà níta àwọn òfin parí ni ní ìsìn báyìí sórí pé táìmù ń lọ àtúntò ní mosque mi bílẹ̀ ìsìn àti tausiri lọ́wọ́ ìwọ ló ti dá mi dúró àwọ̀ yìí fàdúrà ṣeré. tó bá tó ti di ẹlẹ́ẹ̀kẹta náà èyí fi ṣeré aboyún ò ní wúkọ́ kọmọ inú rẹ̀ jáde. Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ẹnu bàbá wa la gbọ́ lẹ́nu. Bàbá tó bá wá tiẹ̀ wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó bá ní bàbá Ọláàdúà ẹ̀yin náà darapọ̀ máwọn èèyàn tó lè máa dira fáwọn ọmọ akin lójú ogun. Èmi ò lè ṣe. Kí ló dé? Bẹ́ẹ̀ tí ń gbà tí wọ́n dó PC kalẹ̀ ó tún mú ọ̀rọ̀ mi wá. Bẹ́ẹ̀ni. Tí wọ́n dó PC kalẹ̀ tí wọ́n wá tí àwọn kan ló kún wọn wá sí Mọdákẹ́kẹ́ bàbá Adédoyin ní kan ó rí bá mi ó rí bá wọn kan kó rí bá wọn kan nígbà tá a fi wọn sẹ́yìn ní Mọdákẹ́kẹ́ o sẹ́yìn ní ṣe o òun ni a jẹ́ kí ni ká ní májẹ̀mú yín o oògùn kálukú yọmọ kó kalẹ̀ ntọ́ba agbára tọ́ba ní ọ sọ̀mí tiẹ̀ bí n tán náà wà náà tán wá kó bàbá wa. Kàtà alámọ̀dìrà fún ló ń lè dá fún ọmọ mi. Ẹ̀wọ́ ọmọ mi gan lè dá fún ọ. Ẹ lè dá fún mi bàbá. Bàbá ajẹ́ pé ń ṣe báyìí ọkọ̀ yẹ kí ilẹ̀ Yorùbá tó mẹ́kàn mọ́ bàtà ti l'Ámọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn tún bá mi ọtún bọ̀rọ̀ jẹ́. Ibi tí bò Àmọ̀tẹ́kùn ọ̀dà ni. Àmọ̀tẹ́kùn dáa ṣùgbọ́n ọ̀nà tani kan gba Àmọ̀tẹ́kùn kí wọ́n fi gbà. Bí ti bò. Èmi náà wà lẹ́nu tó sọ fún wa pé kán wá àwọn ọdẹ ìlú tí wọ́n ti ń sọ ìlú ẹ̀ tẹ́lẹ̀ àwọn èèyàn lóògùn kọ́ mọ̀ jẹ́ pé ẹ̀rọ máa gbà náà lórí ìwé. Àmọ̀tẹ́kùn kan mo ní Àmọ̀tẹ́kùn ni wọ́ ẹ jèrè sọmọ ẹni jèrè sọ ọmọ àyàn wọn á sọ fún mi tí wọn bá dúpẹ́ kínní àmọ́ bí tí mo fi bẹ̀ wọn àbí mi wọn. Ẹ ti mọ tẹ́sítì ara yín. ká mọ́ fi mọ́ dára wa wò ẹni tó bá lù wọ́n sọdẹ àkọ́ yìnbọn mọ́ àní ìbọn tí ó ti kú. Ẹ yìnbọn lẹ́sẹ̀. làwọn yìnbọn lẹ́sẹ̀. Ibọ̀ gbọ́dọ̀ ọ̀ràn tẹ́ bá yìnbọn lẹ́sẹ̀. tó bá ti pò lóhùn lọ́dẹ lóhùn o pé bóyá fẹ́ gbà sọdẹ kí ló ní lọ́wọ́ sáà lè yàn bọ̀ kọ́ mọ́ràn o tó bá ní ìbọn lè ràn ìwọ lọ́wọ́ á lọ́dẹ.
níjọ́ tán ò lè mẹ́rin tí wọ́n ṣùgbọ́ ẹ̀jẹ̀rẹ̀ àwọn yìí gba gbogbo ẹ̀ka dá gbogbo bí ìlú kò wọlé bẹ́ẹ̀ jẹ̀rẹ̀ lérè nígbà bá rí pé bàbá làdán kúrọ̀ kan lókè bẹ́ẹ̀ yẹn. wọ́n yìn lù ọkàn fún máàkì lásán ni kò wọlé. àwọn tá a ní kan ó gbà ní Àmọ̀tẹ́kùn nìyẹn nígbà tó ti wá gbọ́n tá a ní kan ó gbà tí wọ́n gbà yìí náà kan ó fún ọ ní páwà láti máa yìnbọn kan ó sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ torí àti ìsìn wọn ò gbogbo wọn kí á lẹ́kọ̀ọ́. láwọn Àmọ̀tẹ́kùn gan oògùn ni ilé fi ń ṣàmọ̀tẹ́kùn. igbó la ní nígbà tí fókọ̀sì ni pé gbogbo owó tó wá wà sọ̀rọ̀dé nìkan ó wọ̀ lọ ṣùgbọ́n ní ìsìn ọ́fíìsì ní à ń tó sí àwọn tó ń do kàn tí ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa tí ọ̀dọ́ wa náà bí náà ń ṣiṣẹ́ o a náà ń ṣiṣẹ́ o torí. wọ́n lọ bí tágbára wọn bá gbé. àgbà wa náà ń tẹ̀lé èmi ò tẹ̀lé àgbà ti dé àwọn bí wọ́n lè rí pé mo lè dé owó tó nítorí kí ni wọ́n rí mo lè lọ gbogbo bí wọ́n sì ṣe lọ tán fọ èèyàn náà dáa ó lè ọ̀sájà ń lù mọ́ Sámọ̀tẹ́kùn ṣiṣẹ́ báwọn ó lè ọ̀jà ń lù mọ́ o. wọ́n ń ṣiṣẹ́. wọ́n gba Mọ̀dákẹ́kẹ́ kíjọba ìwà àpapọ̀ gba Mọ̀dákẹ́kẹ́ láàyè pé kán wá fèsì Boko Haram. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan nu bàbá. àwọn ò lè gbà wá láàyè ó lè fèsì ẹ̀. bíi ti bò mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni. ó lè fèsì ẹ̀. bíi ti bò ni Mọ̀dákẹ́kẹ́ sì lè fèsì. fóònù sì lè fèsì ẹ̀. bandit lẹ́ máa ń sọ yìí. bàbá nǹkan tá à ń sọ ni pé ẹ lè tọ́ka sí ìwọ ẹ lè rí yẹn tọ́ka sí nílùú. mo lè rí 80 èèyàn. tó lè lọ fèsì bandit tọ́jú wọn bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ ayé pé bandit ò lè wọ Mọ̀dákẹ́kẹ́. jẹ́mẹ́jì àtọ̀rọ̀ bóyá ọ̀gá ẹ̀sìn Mọ̀dákẹ́kẹ́ tó wáyé fún mi lọ́bẹ̀ jẹ́. akọ́lá aláwọ̀dé mo já. bàbá Mọ̀dákẹ́kẹ́ lè fèsì bandit. a lè fèsì ogun ni bandit jẹ́ ilẹ̀ fún ló kọ ogun ni ogun tí ó sì máa lọ títí tó ṣòro parí ni torí ogun nínú ogun tá à ń wí àní ológun wà àní ológun kan wà ń bẹ àní ọlọ́pàá kan wà ń bẹ àní mínísítà kan wà ń bẹ àní gómìnà kan wà ń bẹ bóun ni ó sì wá parí. yóò máa ràn lọ ni. ìwọ ni ọ ṣọ́ra kán má jọ gbé. bàbá ẹ jẹ́ n fara nu yín. ìwọ ni ọ ṣọ́ra ẹ jẹ́ n fara nu yín o bàbá àjọ wọnú yàrá ní ìsìn. èmi ò ní yàrá kankan láti. kùrù síjú àwọn nankali nǹkan. bí tí mo fi gbogbo ẹ̀ hàn. nankali nǹkan. kùránì lọ́ọ̀bà ń pálọ̀ mi. àti nankali. bàbá ẹ sọ fún mi lọ́jọ́ kan lẹ̀ ra. lẹ́nu ta ló ti gbọ́. àwọn èèyàn lọ sọ. lẹ́nu ta ni. àwọn èèyàn lọ sásọ ń gbòòrò. ọmọ mi tó ń rá báràkì ọlọ́pàá. ẹ̀bẹ̀ ni wọn rà ní. ẹ̀bẹ̀ lóye Sunday Igboho ẹni pé wọn rà ní. tó sì wà balẹ̀ ń bí. mo jẹ́rìí irun mọ́lẹ̀. nígbà ọba rí o béèrè pé ọlọ́àdúrà parọ́ kan mọ́ ọ rọra o. akọni òsàní. olóyè Sunday Igboho. ọmọ ni. àwọn kan wá ń sọ̀rọ̀ kan níjọ́ tán wọnú ilé olóyè Sunday Igboho wọ́n ní wọn bá lólóyè Sunday Igboho mú wọn lólóyè Sunday Igboho sì ń lé ni. àwọn kan tẹ àfáà kan sọ jẹ́kẹ̀yà gan pé kinní kan ìkòkò kinní kan ṣe ìkòkò mo gbọ́ lẹ́nu àfáà kan lọrin pé ìkòkò wá sá lọ iná wá mú wọn pé wọn ní mọ̀jàmọ̀sá látàyè ní àjọyọ̀báyé náà ní mọ̀jàmọ̀sá. bẹ́ẹ̀ni lamakinlógún. láyà mọ̀jàmọ̀sá ẹ bá gbé ogun ojúkú gan òfin sọ́jà ni pé ọ̀gbọ́dọ̀ dẹ̀yìn ni ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ bá jẹ́ kọ̀mọ́dà yín yóò mọ ọ̀nà tẹ́lẹ̀ escape àwọn onímọ̀jàmọ̀sá ni wọ́n á sọ ojú balabala lórí kínní wọ́n sọ̀rọ̀ Sunday Igboho balabala Sunday Igboho lọ gbọ́ ló fi la rẹ̀ akínlójú ogun jẹ́ dìde fún ọmọ tó ti du bàbá lọ ni. torí kí Sunday Igboho tó dé ìlú Mọ̀dákẹ́kẹ́ ó ti gbọ́n. mo sọ bẹ́ẹ̀. nígbà tó kó ìlú Mọ̀dákẹ́kẹ́ ó tún wá gbọ́n sí. ngbò kó tó dé ìlú Mọ̀dákẹ́kẹ́ ó ti gbọ́n ngbò dé Mọ̀dákẹ́kẹ́ ó tún gbọ́n ngbò tó kó ìlú Mọ̀dákẹ́kẹ́ ó tún wá gbọ́n sí. àwọn nǹkan kan tí ń ṣe àwọn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ rabi láti sọ pé ọ̀rọ̀ yín ti máa ń pọ̀ jù. kákó lórí ẹ ọ̀dà. n ti ń ṣe dáadáa ni o tó ti yé ẹ̀yin ẹ mọ̀ pé èèyàn ń ròyìn bí atọ́ inú bọ
èèyàn débi pé ibi tí ó ti sọ pé ibi tó ń máa rè téèyàn bá jẹ́ ọgọ́rùn-ún kó fi kan hàn yìí. ẹ̀yin gan táyà ń béèrè gan lè má ṣe nǹkan kan ṣùgbọ́n àti ń gbọ́ pé àṣẹ bàbá yìí àṣẹ bí àbí tẹ́fẹ́ yà. bàbá kí ló lè bà yín lẹ́rù? Ikú. ẹlẹ́ẹ̀tì rán sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀tì pẹ́. Ó ti pé 25 years mo ti rán aṣọ kù mi nígbà ìjà ara bí ọ̀pá márùn-ún tẹ bá rò kù mi tó ti yé aṣọ wọn fọ lẹ́nu ọjọ́ mẹ́ta ìgan àlìmọ́ òtúyà àti wákàtí tá ilé màánú ikú yọ sígbà téèyàn rotì ikú sì yọ sígbà téèyàn rotì. bẹ́ẹ̀ni. Kọ̀mọ́ndà ló lọ ní ìsìn kọ̀mọ́ndà ló lọ ní ìsìn ṣé kọ̀mọ́ndà tó yá dàgbà ni. 77. ìyá tó àǹtí mi tó wà láyé ní ìsìn àkọ́bí ìyá mi ó wà láyé 108 àkọ́bí ìyá mi wà láyé àbúrò rẹ̀ wà láyé ẹ̀tábílẹ̀ wà láyé ẹ̀tábílẹ̀ ẹ̀kọ́ tó mi làbí káyìn wọn. ẹ̀gbọ́n yín ọkùnrin náà tó wà láyé. ó wà láyé ẹ̀gbọ́n mi ọkùnrin wà láyé. ṣùgbọ́n àwọn nǹkan kan wà nínú ìrìn àjò ẹ̀dá ègún méjì ló wà. ó tàn gbọ́yìn lẹ́nu. ègún àkọ́kọ́ burúkú, ègún dáadáa wà. burúkú àti rere. ègún àkọ́kọ́ ẹlòmíràn àní ìdílé mi àní kan ó dàgbà tán ní 50. 1963 bàbá mi ń bá àbúrò rẹ̀ sọ̀rọ̀ pé bàbá àwọn sọ fún àwọn pé ní fámílì àwọn ẹni tí àjẹ́ bá pajẹ ló kú ní 80. ọgbọ́n mi yé. bẹ́ẹ̀ni. ọgbọ́n Yorùbá yẹn. bẹ́ẹ̀ni ó yé mi. bàbá mi sọ bẹ́ẹ̀ pé ẹni tájẹ́ bá pajẹ ńlé àwọn tí àjẹ́ lọ́pàá o lọmọ 80 tó kú. tòró gbọ́dọ̀ dàgbà. mo wá sọ fún bàbá mi gbà náà pé sí ọ̀rọ̀ tí wàá wá sọ wá ní ìsìn bàbá tó bí mi gan àkọ́bí ẹ̀ wà ní 108 èmi àbíkẹ́yìn 75. 75 láti yà ni o. 76 lẹ́pẹ̀ báyìí. bàbá àgbáyé máa dá ilé láṣẹ Èdùmàrè. inú mi dùn tó ẹ fún wa lórí ọ̀fẹ́ láti gbà wá láàyè mi lónìí kí o ti tọ́jú mẹ́ta mọ́. ǹsùn wọn tó wá tún wá ń jọ mí n tó kù ni pé ká fìbọn dára wa wò. bàbá ẹ sì tún lè yìnbọn ni ẹ bẹ lágbàtí dé ni. ìwọ àti èmi náà ni. ẹ bẹ lágbàtí dé. ń gbémọ fún ọ ni èmi náà gba ìgbémọ. ẹ bẹ lágbàtí dé ni. ọgbẹ mẹ́ta ẹni bẹ́ẹ̀ tí wọn ní alọbẹ yìí ṣe kí ni kí ni alọbẹ ṣe alọbẹ yìí mí kún àgbà. káàkiri ẹ fi ok kémi àtijọ́ fi bá tẹ́ra o ọmọ sí baba. inú rẹ́kọ̀dù wo lára ọkọ sí. nǹkan rẹ́kọ̀dù bẹ́ẹ̀ tó gbénu kiri ẹ̀ ni pé kọ́lá aláwọ̀dí Fásọsí Ọláàdúrà adéwọ̀ fi bá tẹ́ra wa wò. baba tẹ́mi bá tiẹ̀ ní iṣẹ́ ìbọn lára tí ò yẹ kẹ́ mọ́ bú mi irú mi ṣé n kéré. kí ló gbé òkè wọ́n sọ pé o ti já irú rẹ tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ gan-an ojúbọ̀ rò ṣe gbé po ojúbọ̀ tẹ́rí náà ọmọ Mọdákẹ́kẹ́ tí ń gbé po tí ò wálé tọ́wá lọ Mọdákẹ́kẹ́ lè wọ́n máa halẹ̀ mẹ́lẹ́ mi ṣùgbọ́n àkọ́ Mọdákẹ́kẹ́ tó gbélé ìwọ náà máa kò ṣe é ká tó máa gbà lẹ́nu wọn pé ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ òpin fi Mọdákẹ́kẹ́ hàn ọ́ àwọn Mọdákẹ́kẹ́ dára wọn lójú ni. bẹ́ẹ̀ni n fi Mọdákẹ́kẹ́ hàn. náà yá lù. Mọdákẹ́kẹ́ dára wọn lójú ni o. ẹnìkan tí ò mọ irú èyí tí mo jẹ́ sotiye nígbèpò wọn gbà kan báyìí ó ti pẹ́ òkè ṣègbà yìí mo ti wà níbí ọ̀dọ̀ gbà náà sójà sí ni níbẹ̀ yẹn ó ló máa fìdí ìbọn gbá mi mo ní ìwọ kò mọ̀ pé mi gan-an sọkànkùn sójà lè mi mo ní tíráì rẹ̀. lọ́ba dẹ̀ fi gbá yín. ọba fi gbá mi ó ní kí ni mo wá fẹ́ ṣe báyìí mo ní ìsìn kankan mo wá sì pé mo ní pure water kan lọ́nà mi ìdí ó fi gbá náà mo fi pure water kan sí. ẹ wá fi sínú. mo wá fi sínú mo yá tètè kú mbẹ. kí ló wá padà sí. ìyẹn ọ̀kẹ́ yín mọ́. mi ìpín àti adá mi mà bẹ́ẹ̀ ni wọ́n mú sọ́jà wálé èjìká ẹ̀ ti ga tó báyìí tó tún fa sọ́jà. bàbá ṣé gbogbo agbára àgbà yẹn sì wà ń bẹ̀.
ṣé ní Mọdákẹ́kẹ́ àbí gbogbo agbára tẹ́ ń sọ yẹn gbogbo ẹ̀ sì wà. ẹ̀ ọmọ sí dọ̀lẹ́ bó fẹ́ gbé mi báyìí ó gbé mi. lágbára kankan mọ́. lẹ́yìn pé kékeré sí yú kẹ́dẹ̀ máa lọ ní kẹ́dẹ̀ ó gbé. àmàlà kí n kékeré sí jamala kí n kékeré sí kí n kò sí nǹkan kan mọ́. kò sí nǹkan kan mọ́. Mọdákẹ́kẹ́ olóògùn ọlọ́ọ̀la ní. kékeré akọ nílá akọ. sọ̀rọ̀ bí agbọ́n. sítórì tí ò ṣe é sọ mọ́ ẹja kò lórí ẹ̀. pẹ̀lú fọlọ́ lọ́wọ́ àwọn sọ gbọ́tàn bàbá àwọn Òjòjà rẹ̀. àwọn bàbá Òjòjà. mi mọ̀ wọ́n. inú Mọdákẹ́kẹ́ náà ni. nísàlẹ̀ ọjà. nísàlẹ̀ ọjà. àwọn ìtàn tí mo gbọ́. bàbá fẹrẹ bí ẹkùn. mo gbọ́ ti fẹrẹ bí ẹkùn bàbá fẹrẹ bí ẹkùn bàbá ni o bàbá fẹrẹ bí ẹkùn mo gbọ́ ti wọn. mo gbọ́ ti bàbá Dágbọ́ngbọ́n. mo gbọ́ ti bàbá Dálé mọ fóògùn lọ́tọ̀. mo gbọ́ ti bàbá Ọgọ́ta. mo gbọ́ ti bàbá Ọgọ́ta. mo gbọ́ ti bàbá Tìmọ́tì Ọ̀páyẹmí ní Òkè Yídì. mélòó lọ́ọ̀ka á pọ̀ gbogbo wọn náà kì í sì kú tán ìdá sí pé gbogbo wọn kì í kú tán ni pé ọmọ kọ̀ọ̀kan wọn náà á fi ọgbọ́n lé hàn ìbímọ lé ọ̀bọ ká àfọgbọ́n hàn.